bá a bímọ nílé olówó oyè ó lè ṣèṣe olówó bá a bímọ nílé ọlọ́rọ̀ oyè ó lè rìnrìn ọlọ́lá kó rìnyẹn fanda rìnrìn ọlọ́rọ̀ ọmọ tá a bá bí ńlẹ̀ yorùbá yẹ kó mọ ti fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ yorùbá dẹ́kùndélẹ̀ tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ yorùbá àtàwọn bíi tó ṣe é mú yẹn gan tó dùn ún wò nílẹ̀ yorùbá ẹ wo ẹ̀rìn ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé ìdẹ̀rẹ̀ hìlì nínú odò ń kọ́ àtòkè olúmọ lẹ́gbàá lákè nání ohun ànílà nání ìdí ẹ̀ gan nìyí tí yorùbá nation global directorate ti gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè yorùbá ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wú koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom tí àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com ìkànnì yorùbá nation global directorate lẹ́yìn tí rí wò lórí YouTube oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ wọn bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ yorùbá jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárílẹ́yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀ yorùbá ò ní parun yorùbá ò ní rẹ̀yìn láíláí yorùbá nation global directorate lolùkéde. ẹ ṣeun barrister ìtọ́tọ́ tí ọpọ́n tó kàn ní news update wa èmi náà ni mo máa kà fún wa. You are welcome to the news update of the Yoruba Nation Global Directorate. The YNGD has called on the Yoruba sons and daughters worldwide to close ranks and unite with one another. This call becomes necessary because Agbajowo ni Afinsoya, and in unity there is strength. The Yoruba needs to be united more than ever before, as Yoruba world is now celebrated even in foreign lands. Moving on, we call on our people not to relent on their security. The sporadic attack from non-Yoruba has become more urgent to address. We call on the Yoruba elders and sociocultural organizations to address the festering issue. That was our news update. Ìròyìn wa náà kò pẹ́ púpọ̀, so nǹkan tí a ní fún wa nìyẹn. Wọ́n sọ fún wa wípé kí a jẹ́ kí àwa ọmọ Yorùbá ẹ jẹ́ ká fara wa mọ́ra, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa so that a lè ní ìlọsíwájú ní gbogbo nǹkan tá a bá ń ṣe pàápàá fún orílẹ̀-èdè Yorùbá. Èyí tó kàn lẹ́yìn eléyìí ni ìpè fún owó. ẹ̀yin ọmọ ọba aládé ọmọ ọba yorùbá ní tilẹ̀ tókó àti lẹ́yìn odi akíyín ní ti kíkí ọmọ ọba akíyín tẹ̀sọ́tẹ̀sọ́ akíyín tọlọ́gun tọlọ́gun gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ọmọ ọba kì í ṣe bí ẹrú tàbí ojo ìdí rèé tí àwọn ọmọ ẹgbẹ́ yorùbá nation global directorate ṣẹ̀ṣẹ̀ kéde yìí o kí èkúlé gbọ́ kó sọ fún toko kádò gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé ilé ti yá kì í sori lásán òdodo ọ̀rọ̀ pàtàkì tó gbọ́dọ̀ máa wà lọ́kàn gbogbo wa ni gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe kọ́ wa àgbájọwọ́ la fi ń sọ̀yà ọwọ́ kan kò gbẹ́rù dórí ẹni tere èjì tere owó onírú owó oníyọ̀ kì í ṣe owó tẹ́jọ́ tàbí ọ̀bọ̀ kó jẹ o ọmọọbabìnrin adéọlá atayẹrọ ọlámíjùlọ tó jẹ́ olórí èbúté ẹgbẹ́ yorùbá nation global directorate àti gbogbo ọmọ ẹgbẹ́ rẹ̀ ní ìgbàgbọ́ kíkún nínú wípé kò sí ẹni tó lè kó owó wa jẹ o yorùbá nation global directorate ní ìgbàgbọ́ kíkún nínú bá a ṣe ṣe àkóyawọ́ ìṣirò tó péye àti ọgbẹ́ inú nínú ètò ìṣúná láìsí bayọ́nbayọ́ kankan nínú owó ìlú ikán ejò tàbí ọ̀bọ kì í kówó jẹ lọ́dọ̀ tiwa a sì ní ẹ̀rí àti olùjẹ́rìí rẹpẹtẹ nínú ohun tí à ń ná owó sí ni ọ̀rọ̀ òmìnira ilẹ̀ yorùbá àwa máa ń kó owó jọ ni a kì í kówó jẹ ẹ̀rí tó dájú ni wípé gbogbo ẹni tó bá dáwọ́ sínú ẹgbẹ́ wa pátá ni wọn yóò máa gba ẹ̀rí ìfowóránṣẹ́ wọn tá a mọ̀ sí statement of account lóṣooṣù ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kó sú wa ẹ má jẹ́ kó rẹ̀ wá o ẹ fi owó ṣọwọ́ sí wa látòrí ẹ̀rọ ayélujára wa www.yoruba
yorùbánationgd.org. Odùduwà gbè wá o ṣùgbọ́n kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ àti olè tí wọ́n ń fi ìjàngbara òmìnira yorùbá pawọ́ fúnra wọn. Yorùbá Nation Global Directorate lolùkéde. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ẹ ṣeun barrister. Ẹ ṣé. Èyí tó tún kàn ní appeal for funds. Mi mọ̀ bóyá àwọn bàbá wa Raphael Adébáyọ̀ ti wọlé. Ok, ó dáa pé wọn ò tí ì wọlé. Mo fẹ́ tọrọ àforíjì wípé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ìṣe bá ṣe máa ń ṣe ń bí àti ìṣe wa nípa ọ̀rọ̀ olówódé, a ṣe fẹ́ ìrànlọ́wọ́ yín sí àwọn nǹkan tá à ń ṣe. So torí ẹ̀ máa fi ibi tí ọ̀rọ̀ owó yẹn máa ti gbà wọlé lórí website wa, mo máa fi sí inú chat box. Oyekóye tí ẹ bá ní ẹ fi ràn wá lọ́wọ́. Ìbá jẹ́ £10 ni o, ìbá jẹ́ $10 ni o, ẹ ṣáà fi ràn wá lọ́wọ́ torí àwọn iṣẹ́ tá à ń ṣe kó lè lọ déédéé. Torí ẹ̀ ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún ilẹ̀ Yorùbá torí ilẹ̀ wa ni. Ẹ ṣàánú fún wa. Ìgbà tí wọ́n bá ń bá mi fi ìyẹn síbẹ̀, mo máa fẹ́ pe directorate director kí wọ́n wá fún wa ní ọ̀rọ̀ ìṣítí kí a tó máa lọ. Bàbá Raphael ti wọlé o. Ok. Bàbá Raphael, ẹ̀yin lọ́pọ́n tún kàn appeal for funds fún wa. Fún ilẹ̀ Yorùbá o. Ok. Ẹ ṣé sà. Ṣé gbọ́ mi? Bẹ́ẹ̀ ni sà. Ok. Ẹ kú àárọ̀ o, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àsìkò yìí o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Ọlọ́run Olódùmarè a máa dó tiwa o àti gbogbo ìdílé wa. A fẹ́ kí gbogbo ilé pátá pé a ṣe tí a jẹ́ kí tá a jẹ́ kí àpò directorate kó jófo. Wọ́n ní ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Bá a ṣe mọ ẹgbẹ́ náà ni pé ẹgbẹ́ tó bá ní irú tó lẹ̀ nìkan lọ́wọ́. So a dúpẹ́ wípé gbọ́n tẹ̀ ń fún wa lówó, ẹ ṣé gidi gan, Ọlọ́run máa dó tì yín o. Bẹ́ẹ̀ ni ń ṣe gangan, bẹ́ẹ̀ ni àkọsílẹ̀ wà. So eléyìí ó fún wa ní the boldness láti wá lè máa bá bu wa sọ̀rọ̀ ní òrèkóòrè pé bẹ́ẹ̀ ṣe ní ká máa ṣe, bẹ́ẹ̀ náà ni à ń ṣe o. Bẹ́ẹ̀ ṣe ní ká máa rìn, bẹ́ẹ̀ náà là ń rìn o. Ọlọ́run Olódùmarè kò dẹ̀ jẹ́ kí a ṣìrìn, a ò ní sì ṣe, a ò dẹ̀ ní sì lọ ní orúkọ Ọlọ́run Olódùmarè. Gbogbo àwa tí a máa ń fún wa lówó ní every week, every time, gbogbo ẹ ṣe ń ṣe, ó ní à ń rí o. The end of the year has come now, tó yẹ pé àwọn mí ń bẹ pàápàá ní Amẹ́ríkà tí wọ́n ní owó tí wọ́n fẹ́ fún àwọn ẹgbẹ́ kan, wọ́n lè write off nínú taxes wọn. Ẹ jọ̀ọ́ ẹ consider Yorùbá Nation Global Directorate láti fún wa ní àwọn owó yẹn o. Ẹ jọ̀ọ́ ẹ consider wa láti fún wa lówó yẹn. Then àwọn tí wọ́n dẹ̀ ti fún wa lówó náà tó fẹ́ fún wa lówó, ẹ jọ̀ọ́ ẹ má change mind yín o, ẹ fún wa lówó o. Àwọn tí a dẹ̀ mọ, àwọn tí wọ́n ti mọ̀ tí pé àgbékalẹ̀ wa tuntun tá à ń ṣèpàdé ní ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí tí wọ́n ti mọ̀ ń pa ẹ̀, ẹ jẹ́ ká sọ fún wọn kí wọ́n lè wá darapọ̀ mọ́ wa. Torí pé kí ni directorate látìgbà láti bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí àpẹ̀kan dúró. We have a mission, we have a focus. And what's our vision and focus is to make sure pé ilẹ̀ Yorùbá kò jẹ́ ilẹ̀ tí àwọn tí wọ́n rò ní ọkàn wọn pé wọ́n fẹ́ gbalẹ̀ náà mọ́ wa lọ́wọ́, pé wọ́n lè rí ilẹ̀ náà gbà. Àwọn tí wọ́n jẹ́ kí àwọn èèyàn wa lọ sí oko kí wọ́n sì kan tó ń ṣe, wípé
a ò ní gbà wọ́n láàyè láti dá àwọn èèyàn wa dúró mọ́. Àwa náà máa ṣepá lájẹ́ pé gbogbo wa kí ẹnu wa ṣọ̀kan láti lọ sí láti dé ilẹ̀ lérí. So mo ń fi àsìkò bẹ́ẹ̀ yí pé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a máa dáwó sínú ẹgbẹ́ yìí. A lè dá through Zelle or through PayPal or direct to the account. These are very, very possible and we have the way. Àwọn ẹ̀ máa fọ sórí chat room wọ́n sìn how to give on the Zelle on the chat. So owó yìí wà very, very important. Kò dẹ̀ ń ṣe pé báyìí pé owó yẹn gbọ́dọ̀ pé there's an amount tí a set aside. It's just the commitment. Tí àyìn bá ń wá tó ń fún wa ní $10, £10, £20, £50 and much more. Ó fi hàn yí pé wọ́n commit ara wọn sí nǹkan tó ń lọ. Ó mọ̀ pé wọ́n wà nínú nǹkan tá à ń ṣe. Wọ́n dẹ̀ nígbà wípé a ò ní ilẹ̀ Yorùbá a ní túká because we need organization. A lè wá dúró ká pé tí wàhálà bá tún wá tún dé rẹpẹtẹ o la máa kíra káàkiri. No, this time around we want to stay united, we want to stay committed, we want to make sure pé a ní organization tó ní structure láti stand. So ẹ jọ̀ọ́ ẹ má ṣe wẹ̀yìnbò pàápàá. Don't look back, let's keep on giving. A ní àwọn kan tó máa ń fún wa ní PayPal. Àwọn àgbàlagbà ni wọ́n $27, $25. They do it regularly. Anytime we check our PayPal, we see their givings. Ẹ ṣé àṣírí òní tú ojú òní tì yín. And on our PayPal, it's very easy to set up a regular giving, a scheduled giving. Is it weekly, bi-weekly, or monthly? Ẹ lè ṣe lórí website wa through PayPal. Ẹ jọ̀ọ́ o, ojú òní tì wá o. Láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, no matter how, àwọn táwa ń bí, bó jẹ́ $50 la fẹ́ give ni, ẹ jẹ́ ká give ẹ̀, ká give gbogbo ká give ẹ̀, ká tiẹ̀ give ní ìsìn, ká tiẹ̀ give ẹ̀ ká mọ̀ pé kíní, àwọn táwa ní orí meeting ń sìn báyìí ń sìn. Yeah, so ẹ jẹ́ ká give ẹ̀, we are over 17. So gbogbo bá give o, ẹ jẹ́ ká give, bó tiẹ̀ jẹ́ $50 la lè give ń sìn ni, àwọn tó lè give much more. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká give. Èmi náà bẹ̀rẹ̀ pẹ̀lú tèmi láàárọ̀ yìí. So láti give. So ẹ jẹ́ ká give. Ọlọ́run máa dúró tì wá o. Ẹ ṣé. Kò ní rẹ̀ wá o. Thank you so much. Ẹ ṣeun bàbá wa. Thank you so much, sir. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú ètò, ẹ jọ̀ọ́ màá fẹ́ rọ̀ wá wípé kí a bá wa share notice of meeting yẹn so that a lè rí àwọn èèyàn díẹ̀ sí láti gbọ́ nǹkan tí a fẹ́ sọ lénìí. Torí nǹkan tá a fẹ́ sọ lénìí ó ta kókó lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Tá bá ń ṣe yẹn, màá pe directorate director Princess Ọlámijùlọ kí wọ́n fún wa ní ọ̀rọ̀ ìkáàbọ̀ sí ìpàdé. Ẹ ṣé gan ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ni. Mo ti kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ìpàdé wa lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kà wá yìí tí ojú ọbẹ̀ ti wá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi tí a pè tí ẹ̀dẹ̀ jẹ́ wa lénìí. All over the world, it is common practice and citizen social responsibility to aid and complement the efforts of the government in all areas of human encounter. The favor quotable quote by John F. Kennedy, which exhorted America to think of what they can do for their country, not what their country will do for them, is also relevant in our climate. To this extent, the Yoruba Nation Global Directorate has once again donated 6 motorcycles to
legally recognized security outfits that are assisting the government in Yoruba land. This organization has been actively working on surveillance and security of Yoruba land in collaboration with the Nigerian Police Authority. We intend for the handing over of the motorcycle to take place immediately. And once we have completed the formalities, unlike our previous approach, we have decided to brand each motorcycle with our logo. It may please you that we also purchase and handing over approved surveillance equipment, all in our effort to protect Yoruba citizens and property on Yoruba land. We, as the Yoruba Nation Global Directorate, say what we shall do, and we do whatever we have said. We have on numerous occasions promised to be accountable and transparent to you. Our ongoing efforts give credence to promises and our commitment to serve the Yoruba nation. We plead with you to continue supporting us and give generously to us. Thank you for your love and donation to Yoruba Nation Global Directorate for Yoruba Land. Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá Atayọ̀ Ọlámìjùlọ kò ní dalẹ̀ Yorùbá o, ìwọ ńkọ́? Over to you, sir. Ẹ ṣé gan ni. Èmi náà Àpọ́sítélì Adébáyọ̀ mi ò ní dálẹ̀ Yorùbá o. Èmi náà ò ní dálẹ̀ Yorùbá o. Ẹ ṣé princess wa. Gbogbo ara ti gbọ́ nǹkan tí wọ́n bá wa sọ. Sorry, mi mọ nǹkan tó ṣe eléyìí tó fúró sí o. Okay. So mi mọ àti gbogbo nǹkan tó bá wa sọ àtàwọn nǹkan tí directorate ń fi owó ṣe àkówó jẹ, ṣùgbọ́n a rí wípé àwọn owó ìbáwó tá a ní a fi ra àwọn nǹkan tó máa ṣe àǹfààní fún àwọn èèyàn wa ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ọ̀rọ̀ ààbò tó jẹ́ pé òun ló jẹ oníkálukú wa lógún. Tá a ṣáà rí pé àwọn èèyàn wa wọn ò pa wọ́n nípa bígbà tó ń pa ẹja. Ààbò wà fún wọn nílé wọn, ní ọ̀nà wọn, nínú oko, nínú ilé. Torí ẹ̀ la ṣe ń rí wípé ìbá owó tá a bá rí a fi ṣe nǹkan tí ó máa ní àpẹẹrẹ tí a máa lè tọ́ka sí pé nǹkan báyìí ńkọ́ ni a fi owó yín ṣe. Ẹ ṣé gan princess. Mo máa fẹ́ pe ojú ọpọ́n la wá bọ́ sí yìí o, ojú omi ńlá. Torí ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe rí ìkéde fún nǹkan tá a fẹ́ ṣe lénìí, Yoruba Nation Logic and Facts in Perspective. Ọ̀nà ńlá la fẹ́ gbà wo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní òní. Torí ẹ̀ máa pe barrister Ògèdèngbé kí wọ́n wá fi àwọn tí wọ́n máa jẹ́ olùfọ̀rọ̀wálẹ́nuwò kí wọ́n bá wa pè wọ́n síta kí iṣẹ́ náà lè bẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ o. Barrister. Thank you very much, ẹ ṣé gan barrister. Ẹ ṣé ẹ kú wájú ẹ̀yin bàbá màmá àti ẹlẹgbẹ́ mi àti àwọn àbúrò indeed àti àwọn tó bá jẹ́ bí ọmọ fún wa. We welcome you to another meeting. Àwọn màmá wa àti bàbá wa tí wọ́n máa bá wa ṣe onígbọ̀wọ́ ètò yìí tó máa bá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àwọn ni Madam Sandra Popoola Obeyi, ìjọba mi spotlight wọn barrister. And the common practice in UK is to say ladies first, even though I always argue that what a man can do, women can do also. And at Abani ladies first, currently we pay Atulapati Babakama ni Mama. So it's a privilege to once again call our father, Dr. B. Fule, to the podium. And Mama Hawa Yemisi Iyalode
tí a fi gbogbo ewé ilẹ̀ Yorùbá kì í ṣe ewé àkókò nìkan a fi gbogbo ewé ajálẹ̀ wọn lórí pé kí wọ́n máa ṣe ìyálòde àti ìyá nínú ilé náà fún ọmọ Yorùbá. So it's a privilege to welcome Mawa Metalokan. Mawa Metalokan, prophet and Oníṣẹ̀ṣe, Father Unsi Ogunlana to the podium. Then live for all, Amafi Opapolopolo Pa Ejo. Privilege to have amongst us today again our brother Oduchike Shaimofoloko, Ọ̀gbẹ́ni Samson Ademoye sí àárín wa. Ẹ jọ̀ọ́ bá mi spotlight àwọn náà. And ẹ jọ̀ọ́ ẹ má bínú, it's been brought to my attention that we are having a minor problem with the PayPal in the United Kingdom. We promise to look into that and get back to you. We reach out to them and find out what the problem is. This is not the first time that we have issues like that, and we hope to look into this. So, Barrister, over to you. Thank you. Láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn olùbánisọ̀rọ̀ wa. Mo fẹ́ pe arábìnrin omidan abúlọ́kọ ìyáàfin ìyálóde làwọn náà ìyálóde Fúnmi Àkàndé kan bá wa bọ́ta láti yẹ̀wò sí. Ẹ ṣé gan ni gbogbo preambles tẹ́ fẹ́ ṣe introduce mi ẹ̀. Mi ò gbọ́ yẹn rí ní èdè Yorùbá. So màá tún add yẹn sí list new language yẹn. Ẹ káàárọ̀ gbogbo lé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín gan ikú àtijọ́. Bí dáadáa ni mo bá everybody. Ọ̀dọ̀ wa ò dùn bí. Lẹ́ni ẹ káàbọ̀. Yes, sir. Òpó ọjọ́ mẹ́ta. Ká má bàa pẹ́ lórí ètò, ká go straight to the point. Màá kàn sáré ka àwọn nǹkan kékeré kan kó tó di pé a máa bọ́ sínú àwọn questions ká tó máa dáhùn àwọn ìbéèrè. Èdè Gẹ̀ẹ́sì ni màá dẹ̀ fi kà. Ẹ má bínú pé mi ní kà ní èdè tiwantiwa. It took the efforts of just one British agent, Frederick Lugard, to amalgamate the Northern and Southern Protectorate in 1914. Here's the logic. The major reasons was for the British. The logic behind that is the major reason was for the British economy interest in the new nation and for their administrative interest. Below are the facts. The ethnic nationalities nations were put together as an artificial nation without their consent. Very akoko. With due respect to the present administration and considering the efforts of past administration, can any reasonable person honestly say that Nigeria is working? Bàbá mi ni Àmọ̀tẹ́kùn, màá fẹ́ kẹ́ bá mi dáhùn ìbéèrè mi. Ṣé lóòótọ́ ni? Is Nigeria working? Mo gbọ́ most of the statement Teka. Question any mo miss, ẹ má bínú, mo sorry. Okay. Èmi náà mi ìbínú tó lókùn mi gan ló wí kọ̀kọ̀ bíi so mi ò lè blame mi pé ẹ̀gbọ́n nǹkan tí mo ń sọ dáa pé voice tèmi gan break. With due respect to the present administration and considering efforts of past administration, can any reasonable person honestly say that Nigeria is working? Ẹ ṣeun. Wà fairly obvious níbi tá a dé ń sìn wípé Nigeria is not working.
ó ṣe mí láàánú wípé kò lè work láéláé. It's rather unfortunate pé àwọn tá a fi ṣe olórí at the moment ó kàn dàbí ẹni pé we're saying the same thing over and over. Who is listening to us gangan? There's nothing tá a lè ṣe unless ká continue láti ṣe the best tá a lè ṣe. There has to be a serious amount of education láàrin àwọn èèyàn wa. We are in a very, very tight situation, and ní ìmọ̀ bá ṣe fẹ́ bóyá máa lọ bẹ̀bẹ̀ ni o, bóyá máa sọ́dìjà ni o, whatever táwa máa ṣe. But èmi mo ti give up lórí pé kí n máa worry ara mi pẹ̀lú nǹkan tó ti what has gone, what has happened. It's all behind us. Kí ló ń wájú wa is the thing tó really yẹ kó jẹ wá lógún. How do we go forward from here? So I don't know. It's just like Nigeria is going around in circles. Catch up on anything. Our confused. We don't know which way to go. It should have been half the time gone. In a sense, we are too radical. So the question will remain in the air until we are prepared to take drastic actions or radical actions. So bí mo ṣe lè answer question at this point lélẹ́yìí. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tá a bá ní ẹlòmíì tó ní contrary opinion sí answer yẹn, màá fẹ́ kí a gbóhùn sókè ní ara wa panelist. Tó wá pé gbogbo wa ni a rò pé ṣé Nigeria work àbí kò work in tó bọ́ sí the other question. Mo fi òpin question yẹn. Bàbá mi Àmọ̀tẹ́kùn ti dáhùn ẹ̀ níwọ̀nba tí. Èmi rò pé ẹ káàsán gbogbo ilé. Èmi rò pé Nàìjíríà work fún àwọn tó work. So èmi gẹ́gẹ́ bí èmi ṣe rí, ó jọ pé Nàìjíríà pín sí oríṣiríṣi ọ̀nà. So tá a bá ń sọ Nàìjíríà, a gbọ́dọ̀ wò ó láti ọ̀nà kan. Ó yẹ ká wò ó ní àwọn ọ̀nà míì tó pín sí. So ọ̀nà kan tí Àmọ̀tẹ́kùn sọ yẹn, ọ̀nà tí ó jẹ́ pé àwọn masses tó ti ń wò ni. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn olówó Nàìjíríà, àwọn ọlọ́lá Nàìjíríà, àwọn tó ń gba contract, àwọn ọba, àwọn ìjòyè, àwọn politicians, ó work fún wọn. Nítorí pé kí ni, ó bá gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló rí gẹ́gẹ́ bí orin yẹn ṣe rí. Bó ṣe ń kọ orin yẹn nílẹ̀ Yorùbá, pé bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló rí. Èmi la ò ní yọ̀ sí. So wọ́n ń yọ̀ pé àwọn ń rí jẹ ń bẹ̀. Nítorí pé àwọn èèyàn kan béèrè pé nígbà tí wọ́n sọ pé wọ́n ti cancel subsidy, owó tí ó yẹ kán san fún subsidy yẹn tó sọ pé àwọn ti stop ẹ̀, owó yẹn dà? Ibì kan lówó yẹn wà. Àwọn èèyàn kan tó mọ ibi tówó yẹn wà, inú wọn ń dùn lénìí. Ṣùgbọ́n àwọn tí ìyà ń jẹ, tó ń repo rà, tó ń ríṣẹ́ ṣe, tí iṣẹ́ ó ń collapse and all of that, àwọn ò yọ̀. So Nigeria work fáwọn. So èmi á wò pé ká wò ní different shape and sizes and areas of interest táwọn èèyàn ní. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni màmá mi Sandra. Torí kí ni bí gbogbo wa ṣe ń wo nǹkan máa ń yàtọ̀ síra wa. Mo dẹ̀ fi pé topic bẹ́ẹ̀ ṣe sọ yẹn sìn, ó máa tún bọ́ọ̀dà sí àwọn question míì tí a máa béèrè lórí ìkànnì ti tèmi yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, a kú jókòó. Second question mi máa bọ́ sí mi ní fẹ́ ká dwell lórí yẹn because question yẹn ó bẹ́ẹ̀ ṣe sọ yẹn sìn, ó ti pín sí ọ̀nà yẹlẹyẹlẹ tó dẹ̀ jẹ́ pé a ṣe máa treat ní orí ìkànnì ti tèmi.
And considering the Go On with One Nigeria slogan of the 70s, the federal character and quota system clauses of the Nigerian Constitution, how have they advanced Nigeria developments? Bàbá mi Oyèfúnlẹ̀, mo hope pé ẹ gbọ́ ìbéèrè tí mo béèrè yẹn pẹ̀lú ohùn mi tó ṣe kọ̀ǹkọ̀ yìí. No. Pé how have they Ohun yín kọ́ mi kàn gbọ́ question yẹn gùn so mi gbọ́ gbogbo ẹ̀ tán. Okay, màá tún kà láti àwọn preambles tó so mọ́ lẹ́sẹ̀ yìí. Okay. And considering the Go On with Nigeria slogan of the 70s, One Nigeria slogan of the 70s, the federal character and quota system clauses of the Nigerian Constitution, how have they advanced Nigerian developments? Yeah, I mean, a quota system at the slogan One Nigeria of the 70s. Okay, how have they advanced Nigeria? Go On with One Nigeria, acronym for GAWON, GOWON, not long by Go On with One Nigeria. Èmi change láti sọ pé go on with one neocolonialism. Gawon and co, they were just doing the British bidding. There never was in Nigeria, except in Lord Lugard, amalgamate on the paper. So there's not only was there never an amalgamation as far as the people are concerned, Omi àti epo wọn lè exist in the same space. So no matter bomb, but if I share, it's not going to succeed. Bí Madam ti sọ, Madam Popola, àwọn kan wà tó ń jẹun lókè ní northern part of the country, but àwọn gbogbo wọn kọ́ akúṣẹ̀ ló pọ̀ jù nínú wọn. Àwọn karambani tó wá láti Futajalo nìkan náà ń jẹun, kò sánibọ̀dì tó jẹun àfi àwọn tó ti accept pé àwọn máa jẹ́ part of them. And how they do it, ritualistic process, what I mean, describe it lórí ìkànnì yìí. You go through that ritual and you become one of them. Wọ́n dẹ̀ máa fún yàn ní, wọ́n máa fún àwọn tó wà lókè ọ̀yà ní little dribble of oúnjẹ from their table, little crumbles from their table. Àwọn yẹn nìkan náà ń jẹun, kò sí ilé ọ̀kan. The vast majority of people go on with One Nigeria has not been good for them. Except, of course, these politicians want to find out how to eat out of the table. I will come from the eastern part of the country to learn how to use force. Force, physical force, intimidation, and when you say one include sínú kíní wọn ostracize njọ́ tí wọ́n bá dé débi àwọn èèyàn bá débẹ̀ 99% of the position ló máa fún àwọn èèyàn ẹ̀. So people use that kind of intimidation and ìyẹn dẹ̀ common among the Easterners. But our Westerners, àwọn ọ̀dàlẹ̀ láàrin wa nìkan náà ń jẹun, àwọn politicians ọ̀dàlẹ̀. So has that gone with One Nigeria been successful? No, I don't think it's going to be successful. To make them more successful, I'm going to draw 1,000 years from now. Mo fẹ́ digress a little bit. Àwọn kan máa ní pé ìgbà tí àwọn Romans conquer the Iberian Peninsula, tó conquer Britain gan 44 BC, maybe different tribes ló wà níbẹ̀, wọ́n dẹ̀ ti kóra wọn jọ. Mo ní pé 44 BC sí 2023, how many years? That's over 2,000 years. So. Mo fẹ́ kí place àwọn question yẹn. How have they advanced the development? So mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ débi ẹ̀yẹn náà. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ kẹ́ touch rẹ̀. Mo ti sọ lẹ́ǹkan kò sí èmi ò rí any development kankan. And reason the development has not been there báwọn ti
envisage ni pé theory to put Nigeria together was a false theory. So you can't expect any development or any advancement except 2,000 years from now. 1,000 years. She go near Gino. Ojina dear. Ẹ ṣé ǹjẹ́ a ní ẹlòmíì tó tún fẹ́ fi ohun tó fẹ́ fi ṣe àfikún sí yẹn? Ìyá mi Ìyálóde. Bí bàbá wa Oyèfúnlẹ̀ ṣe sọ, èmi ò rí development kan tó wà ńbẹ̀ o, because àwọn tí wọ́n jẹ́ olórí wa, the way they were behaving, wọ́n behave bí ọmọ arúngún. Èyí tó dáa tí àwọn bàbá wa bíi Awólọ́wọ̀ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n bàjẹ́ sí ni. Èmi dẹ̀ believe mi ni pé òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn ò lè ever meet. Òkùnkùn á ṣe tiẹ̀, ìmọ́lẹ̀ á ṣe tiẹ̀. So èmi clarify àwọn olórí wa as òkùnkùn àti àwọn citizen as ìmọ́lẹ̀. So the way tí àwọn olórí wa ṣe ń behave is just me. There's just self-centered. So báwo ni ẹni tó wà self-centered, ire wo ló fẹ́ ṣe fún aráàlú? Wọ́n lè ṣe nǹkan kan tó dáa àfi tá a bá máa tanra wa jẹ, àfi tá a bá máa dúró de 2,000 years, which me have long gone. Mi ò dẹ̀ ready láti padà wá mọ́ sí Nàìjíríà. Mi ì tiẹ̀ fẹ́ wá mọ́ rárá, àti ẹ̀ mú Nàìjíríà kúrò, because war is in the world. Kí ni ìjẹ̀gbádùn táwa tá à ń jẹ? Èní ẹkún lè ní òjé lọ́la bí mọ́tò accident àwọn agbórí èèyàn gẹ̀ẹ́sì èèyàn. So to be honest, èmi ò rí nǹkan kan tó wà tán develop tó dáa. Àwọn tán bá ń bẹ̀, ọmọ arúngún wọn bàjẹ́. So eléyìí tó kù, àwọn kan ń kó gbogbo ẹ̀ sí àpò ara wọn. Okay, báwo ni Nàìjíríà ṣe fẹ́ dà? Nígbà tí àwọn èèyàn máa kó owó lọ sí Dubai tán máa lọ máa kọ́ ilé ńlá síbẹ̀. Ilé ńlá tó dẹ̀ ń kọ́ síbẹ̀, ó ń fún àwọn ọmọ tó wà ńbẹ̀ lóúnjẹ, wọ́n ń ṣiṣẹ́ ńbẹ̀. Ẹ neglect ìlú tuntun yẹn, á tún ní pẹ́pẹ́sẹ́, ẹ tún gbé àpótí ìbò pé ìbò tó máa pa yín pé ẹ fẹ́ tún jẹ president. So there is lots of things tó fi jẹ́ pé we will never, tí a bá sort ara wa out, ká come out of the darkness, we will always be talking the same thing every day. We need to have Yoruba nation. We need to leave the darkness. We need the ẹ̀yà mẹ́ta láti lè make something good for our nation. So àwọn ẹ̀yà méjì ń pariwo páwọn fẹ́ kúrò, ẹ̀yà kan ní àwọn ò kúrò tipátipá. Ṣé tipátipá náà fi ń ṣe marriage ni? So mi ò rọ ẹ̀yin bàbá àti ìyá mi ò fi pé wọ́n máa ń sọ pé something good can never come from Israel. But àwọn yẹn tún ní torọ́ ní Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ tí Jesus Christ come out of them. But fún Nàìjíríà, mi rò ó dà pé Ọlọ́run ti dijú. Ọlọ́run is not looking at us anymore, because if he's looking at us, gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ mọ́, because àwọn ọmọ mẹ̀kúnnù ló ń jìyà. Àwọn ọmọ tó the rich also cry o. Tẹ́ bá wo background àwọn ọmọ wọn, ẹ fi sorry fún wọn pé ẹ̀ sí láàrin wọn. So kò sí nǹkan tó fẹ́ ṣe dáadáa ní Nàìjíríà. Kí gbogbo wa ní Nàìjíríà ta abroad ká bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ 1 million years. I don't think so until tó ní kálukú bá lọ ń lọ ẹ̀. Ẹ ṣé. Ẹ ṣé gan ni Ìyálóde. Bàbá mi ní ti ní 2,000 years ni, so àwẹ̀ 2,000 years ni a máa gbà. Bàbá Oyèfúnlẹ̀ ti ní 2,000 years ní ká fọkàn sí wáyé. So àwẹ̀ yẹn la máa bẹ̀rẹ̀ sí gbà. Ẹ ṣé, Mama mi Sandra, this question goes to you. It appears Nigeria is now turning into two citizens categories, one being the rich political class and the other being the poor masses living in penury. So not minding this, is it not obvious that actions of the last 3 administrations reflecting putting the interests of those from ethnicity first, like we were mentioning it? If this is so, why is it difficult for politicians to face the fact and start discussing the delusions of Nigerian, I think dissolving of Nigeria,
So question yẹn ó gbé gbogbo nǹkan tí mo ti kà yẹn sílẹ̀. Ṣé ẹ lè dáhùn ẹ̀? Why is it difficult for the politicians to face the facts? ẹ ṣé gan ni ṣe rí question tẹ́ béèrè yẹn ó wà very very important. Òun ni question tí I'm sure oníkálukú ń béèrè ní Nàìjíríà because ó ń ṣe ló dàbẹ́ ni pé à ń rìn like zombies into the future without looking back pé níbo la ti ń bọ̀ báwo la ṣe débì. Ìyálóde sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wọ́n ní pé darkness and light. Mo dẹ̀ kọ sílẹ̀ fún question yẹn mo ní ẹ̀mí òkùnkùn bí mo ṣe kọ́ nìyẹn pé ẹ̀mí òkùnkùn ó pọ̀ jù ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀mí òkùnkùn darkness ó ti overshadow that nation and nítorí overshadow ẹ̀ ó ti mú ọkàn àwọn kan kó le torí wọ́n ń rìn títì àwọn tó ń rìn títì nìyẹn o wọ́n ń rí nǹkan tó ń lọ tó bá fẹ́ rí wọ́n á lo mọ́tò tí wọ́n ti darken glass ẹ̀ àbí kan fly àbí kan tẹ̀ má jáde nílé so they live in a bubble basically wọn ò rí nǹkan tó ń lọ so àwọn olówó yìí wọ́n ti protect ara wọn àwọn ọmọ ń fẹ́ra wọn wọ́n ń wáṣẹ́ fáwọn ọmọ wọn pàtí tó ń lọ ara wọn náà ni discussion tó ní ara wọn náà ni newspaper tó bá máa kà àwọn ni wọ́n náà sọ what should be in the newspapers what we should hear what we should read what we should see àwọn ni wọ́n ti take over everything because of the darkness the power of darkness tó ti wọ Nàìjíríà pẹ̀lú bá ṣe ní churches tó mosques tó oníṣẹ̀ṣe tó ní kálukú ń gbàdúrà it seemed that nothing seemed to be working and nǹkan tí wọ́n dẹ̀ wá ń lò ń sìn nígbà tó ti rí i pé ó jọ pé bí àwọn eléyìí wọ́n ti fẹ́ wake up o pé nǹkan tá à ń ṣe yìí wọ́n ti mọ àṣírí ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní lo ethnicity láti fi fight against àwọn mẹ̀kúnnù and tí mẹ̀kúnnù tó bá ti weak because wọ́n ti weaken mẹ̀kúnnù wọ́n ti gba ìjẹ lẹ́nu wọn wọ́n ti gbaṣọ lára wọn wọ́n ti gbalé mọ́ wọn lọ́wọ́ so mẹ̀kúnnù máa bọ wọ́n ni that's a natural thing for human beings to do because you want to survive you want to live to see the next day ìyálóde ní kí ló wà láyé yìí having life is enough láti warrant pé kéèyàn stick into this world and stay in it until your maker calls you. So kí ni nǹkan tó dé tí àwọn politicians wa táwọn ṣe lè come together láti sọ pé enough is enough and láti change the course of things gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ǹkan because kò bá wọn rárá lára I mean they're enjoying life the only thing tí wọn ò ní is wọn ò ní monopoly over health but they can get the best they can buy the best by going out to get it so tí ìrọ̀rùn wà fún wọn why tó ṣe fẹ́ change anything wọn lè change nǹkan kan àwọn mẹ̀kúnnù ni wọ́n láti wá bí wọ́n ṣe máa get strength wọn padà láti gba nǹkan tí wọ́n ti gbà lọ́wọ́ wọn láti gbà padà but kò easy láti ṣe ó easy láti sọ but kò easy láti ṣe because ó take a lot láti jẹ́ kí mẹ̀kúnnù kó dìde but a ti rí àpẹẹrẹ ní gbogbo àgbáyé ibi tí àwọn mẹ̀kúnnù ti dìde and revolt and revolution bẹ̀rẹ̀ nǹkan kan and all that and they said enough is enough a ti rí ó ti ṣẹlẹ̀ rí kò dẹ̀ ń ṣe ní kò ń ṣàná so believe me ni pé wọn ò tí ì sún gbogbo wa dé ògiri tán pátápátá tó jẹ́ pé
a máa yí padà pé enough is enough, a máa láti fight kìíní yìí until tá a bá débẹ̀ a ṣe máa láti máa sọ ní títí tá a máa fi dé ibẹ̀. So wọ́n jẹ́ ń bẹ̀ wọn ò lè change ẹ̀, kò sí nǹkan tẹ́ bá sọ wọn ò lè change ẹ̀ until káwọn mẹ̀kúnnù gan tó bá gba ọgbọ́n káwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ kán ṣe. Ẹ ṣé. Ẹ ṣé gan-an. Ìyálóde, ṣé ẹ ní nǹkan tẹ́ máa fi kún ọ̀rọ̀ yẹn? It appears Nigeria is now turning into two citizens categories, one being the rich political class and the other one being the poor masses living in penury. Yeah, nǹkan àwọn náà ti sọ gbogbo ẹ̀ because nǹkan tí mo ti kọ́kọ́ sọ nìyẹn rí pé group ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ní 3 groups. A ní the rich people, a ní working class tó ń pè ní mẹ̀kúnnù, and we have the alimajiris, the wretched people. But now wọ́n ti turn ẹ̀ sí méjì, the rich and very poor people, because ẹni tí ó jẹ́ pé ó manage mọ́tò ẹ̀ láti gbé lọ ibi iṣẹ́, nígbà tó bá yẹ pé epo tó máa lò lójúmọ́ á fẹ́ ti di iye tó fẹ́ gbà lóṣù, kò lè lọ ibi iṣẹ́ mọ́. They want to make everybody to be poor. So àwọn nìkan ni wọ́n fẹ́ máa jọba, náà máa fẹ́ ṣe gbogbo ẹ̀. So ẹ rí i pé group méjì tó wà ń sìn, bí àwọn tí ọmọ olówó tó bá pààyàn tó bá gbé lọ sí court, ìjọ́ kejì ó ti padà sílẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tí ẹ wo irú kẹ́ẹ̀sì Mohbad tó ń lọ lọ́wọ́ ẹ̀ sìn, wọ́n jèlè èèyàn kan sìn àti nọ́ọ̀sì àti gbogbo àwọn yẹn torí pé àwọn parent wọn ò ìṣe nobody, wọ́n wà lẹ́wọ̀n. Wọ́n fi àwọn Naira Marley àbí whatever àti the other one wọ́n fi sílẹ̀ because wọ́n ní baba nígbẹ̀jọ́. So 3 group tó máa ń wà ní ìlú, ní gbogbo ìlú tó ṣoríire, wọ́n ti àwọn Nàìjíríà ti kọ́ ti ìkan kúrò mẹ́rin wá kí the rich and the poor. So kò sí bá ṣe fẹ́ ṣe bẹ̀tẹ̀, like I said earlier on, wípé the rich also cry. Tẹ́ bá wo ìsàlẹ̀ àwọn tí wọ́n rò pé àwọn rich, they are not rich, they think they are rich, they are not, because wàhálà tó bá ìgbésí ayé wọn, none of us want that type of wàhálà. At the end of the day, tá bá ti jẹun kò sí nǹkan tá fẹ́ ṣe àníjẹ ju ikùn wa lọ. So the 2 group tán fẹ́ kódà nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ gan, táwọn mẹ̀kúnnù tán bá ready láti gbàra wọn lẹ̀. Ṣé bí ẹ rí Arab Spring, ẹ rí nǹkan tán ṣe fún àwọn ọ̀gá wọn. Àwọn kan tún ṣé Bangladesh ni tí wọ́n lọ ń swim ní swimming pool president wọn tán ní tíyẹn sá lọ. So ẹ jẹ́ ká ojú tó bá farabalẹ̀ àrímú. Àdúrà mi ni pé kó má dìgbà tí àwọn èèyàn bá ń pa ọmọ ara wọn tó ń jẹ, wọ́n ti ń ṣe ní East tó ti ń para wọn jẹ. So tó bá ti kárí, ẹ rí i pé àwọn èèyàn máa jáde síta. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan táwa ń ṣe lọ. Èmi àdúrà tèmi ni pé k'Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo tún máa sọ funny thing kan, mo tún máa ń sọ pé ó kúkú bẹ́tà tí Ọlọ́run bá fẹ́ pa Nàìjíríà run, kó jẹ́ kí gbogbo ẹni tó ní kó tẹ̀ pé wọ́n tíntín ní báyìí ló fi bá Nàìjíríà tán, kó ní kí gbogbo wa pátápátá ká padà sílé, kó dẹ̀ sínkì ọkọ̀ Nàìjíríà. Kò sẹ́ni tó máa sunkún fún yàn kan pé ọmọ òun ló kú, àgbọ̀n nǹkan ló kú, àbúrò nǹkan ló, gbogbo wa has gone. Torí Nàìjíríà ò lè ever dá, ẹ má jẹ́ ká parọ́ fún ara wa, wọn kò lè ever dá. So bá a ṣe máa get out of the darkness ni kí ẹ jẹ́ káwa máa lé. A ní ìbọn àládàá àlọ́kọ́ tá a fẹ́ fi jà, but Ọlọ́run máa fún wa ní wisdom bá a ṣe máa ṣe. Ẹ ṣé gan ni Ìyálóde. Bàbá mi Àmọ̀tẹ́kùn, ká má fi bàbá sí. Àmọ̀tẹ́kùn, ẹ̀yin ni ìbéèrè yìí kángun sí o. The regional government was scrapped and Nigeria moved to unitary system. There has been agitation for restructuring for the past 25 years, which hasn't been considered by the federal government. Is it possible for what was done by the act of just one person to be undone by majority of the people in the ethnic nationalities that makes up Nigeria? Is it possible?
ìyẹn ni ìbéèrè mi. Ó ga Ó ọ. gùn gan. Irọ́ kìí ṣe pé ó gùn náà. I mean, ó make sense. Yeah, to answer the question, So, yẹn wà. mo ní ṣé deficiency ni mo fẹ́ pè ní àbí mi ò. Now, tá a bá ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ restructuring. But restructuring tá à ń sọ yìí, is it a set system tó jẹ́ pé tàbá kan gbélẹ̀ bóyá èèyàn fẹ́ jẹ ẹ̀bà téèyàn máa fọwọ́ jẹ àbí téèyàn bá fẹ́ jẹ rice téèyàn máa lo spoon àbí tó bá jẹ́ pé combination of oúnjẹ ló wà bẹ́ẹ̀ téèyàn máa lo fork knife. What is this restructuring tá à ń sọ? Because I have never had anybody could define for me pé nǹkan báyìí náà ń pè ní restructuring. Now, à ń sọ pé a ní regional system at one point, and then we now came to this unitary system or whatever, federal system or whatever. So one of the main questions still if we go back to regional system, we were there before. Obviously, it worked for us. And one of the things still just work for having a common military. From my point of view, now, whichever we do, we are going back to regional system to do something we've done before. See work. Why are we thinking about going back to incompatible vomit already? Now, me fair my sound be alarming, but we are in big trouble. During the course of regime PDP was in power for 16 years. It's not a matter of waking on matter where Jonathan ni Abi Yaradua ni and all of that. It's not enough. Now, got to interesting way. Letting back the APC take over. Monumental thing, consciously. So just case. PDP came out to apologize of wasting 16 years of the life of almost 200 million people. Next thing, APC take over with Buhari at the helm. Buhari did nothing. Kì í ṣe pé Buhari ti ṣe nǹkan sí tèmi rí o personally o tẹ́nìkan kan bá fẹ́ educate me tó rí nísìnyí tó yẹ pé Tinubu máa build on. I don't see. Mo rí pé ó lọ sí Germany láìpẹ́ yìí láti lọ bá bóyá Siemens sọ̀rọ̀ ni, which was a project tí Buhari tó announce way back. But a ti rí gbogbo kìíní yẹn. Tinubu to take over and sing lọ́wọ́ Buhari, APC to APC. One of the first things tá máa gbọ́ lẹ́nu Ribadi àti lórúkọ arákùnrin Gbàjàbíàmílà. The two of them stood in front of the camera. One day abuse one. One sọ fún wa pé the former government who are deficient, where want to know Tony Abiko to this is APC taking over from APC. More than so yẹn fún wa. Shortly after that, Agboko president Orayot. Only the ship is sinking. Òun lọ ra yacht. Lẹ́yìn la gbọ́ pé wọ́n fẹ́ kọ́ residence fún vice president 1.5 billion. Wọ́n lọ summit kan láìpẹ́ yìí over 1,400 people. Indicators wo la tó fẹ́ rí wípé things can never go better. Kò possible. As long as Saba continue in such a way to jẹ́ pé the people don't really have a say. Kò sí redemption fún wa. Àdẹ̀lẹ̀ ní say láíláyé. Because social values were from the north, from the east, southwest, kò bára mu. Ibùdó àti sọ pé láìsí Tinubu
kíní kan, ní dìbò fún, àwọn dìbò fún. They are rotating through the same kind of set of people. Cult làwọn people yìí náà. Cult wọn kan, they are using us as political currency. The same thing tó ṣẹlẹ̀ ní Yorùbá nation. Mo lérò lẹ́yìn mi ò lérò lórí. It's as simple as that. Oh, mo láwọn gbọ́ tèmi. A máa dà wọ́n káàkiri. When it comes to voting or when it comes to finding a consensus, èyí náà ní agbára mo láwọn kan lẹ́yìn. That's all these people are doing. So, kò sí gbọ̀ngbọ̀n àfẹn tó bá tira ẹ̀. Àwa la tira wá ń sìn in either direction. Going forward, being static, or going backward. Otherwise, going backward. Nísìnyí àti di nǹkan tó fi ń ṣe yúyò. We are a joke. We Nigerians have become a joke on the world podium. Ó sì di ń sìn pé kọ́ máa sọ fún wa pé à ń jápa. Nísìnyí, each government is forming new policies to keep us away. Like, I think we are nuisance. A nation of nuisance. Video kan jáde láìpẹ́ yìí, àìnítìjú wa, ọlọ́pàá dé títí. Ẹni tó ń enjoy life to travel láti ṣé Canada lóhun tí ń bọ̀ ni tó ń lọ sí Abuja. Ẹ ti ń demand owó lọ́wọ́ ẹ̀. For what? Mo send video kan sí Barrister Ogedengbe ń báyìí. Àwọn tá a pè ní youth. Báyìí táwọn táwa náà bá ṣe díẹ̀ tá a ṣe wọn kan. Ta fogúnlẹ̀ fáwọn. Àwọn ọmọ yẹn ti ń lo àwọn oògùn olóró, drugs tó jẹ́ pé because they have no distraction. Meanwhile, somebody is sitting somewhere, wọ́n fẹ́ kọ́ office 1.5 billion naira. Senior principal ìyẹn ra yọ̀ sí 1. I don't even know how much it is. Kí la fẹ́ sí yọ̀ ti ṣe? But the problem is the rest of us are either a miseducation yẹn bákan. Èèyàn lè gba gbogbo PhD, kó gba gbogbo professorship, kó gba. If you are not enlightened enough, láti mọ responsibility ẹ̀ fún ìlú ẹ̀, your education means nothing. So we sit down in one position and sọ fúnra wa pé ECOWAS ti sanwó fún wa. What does that mean? Kí ni progress tó wà nínú yìí? But ideally what we should be doing is to come and put effort into educating our people. Come and emancipate mind àwọn èèyàn wa. Come and renew mind wọn. They are human beings. Wọ́n ní ẹ̀tọ́. They are citizens. But we don't do that. Kò sí bá ṣe fẹ́ ṣe, everything is coming against Yoruba land. Tàbá wo Fulani, wọ́n ṣẹ̀rù bà wá. The general Hausa, wọ́n ṣẹ̀rù bà wá. Bàbá kan, ọba kan ló jáde láìpẹ́ yìí, ọba Benin, òun náà tí wá kìí tiẹ̀. Igbo, wọ́n ṣe ń pariwo tiwọn. Àwa fúnra wa nínú Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn. Ìjà táwọn kan jà ń sìn, ó dà ń pè yẹn tún lọlẹ̀ díẹ̀. And nobody is looking at these things. How do we improve these things? How do we move forward? Yoruba nation attempt láti create the social contract pẹ̀lú àwọn èèyàn wa pé bó tẹ̀ jẹ́ pé ó wà implicit ní àbí ó wà explicit, create anything. We are a people in danger. Pẹ̀lú gbogbo ọgbọ́n ta ní, pẹ̀lú gbogbo education ta ní, pẹ̀lú gbogbo big positions ta ní. We are just showing up as though we are weak. Ìgbà wo la ojú tó bá dẹ̀rọ̀ ní Lorenzo, ojú wa ti rọ̀ jù. So, gbogbo wọn tó wà nílẹ̀ lọ́wọ́ wa kò need diagnosis rárá. The time for diagnosis is gone. Treatment ló kù. How do we get the right people to organize us to start educating our people?
Hi. Hello, how are you? Báwo la ṣe lè take Ìyálóde over? mi Báwo la ṣe lè ṣe ká influence the government wa directly? Ó má jẹ́ pé wọ́n kàn máa ṣe nǹkan tó bá wù wọ́n. We have states of our own. Ogun State, Ekiti, Osun, Ondo, Lagos. How do we do something in such a way tó yẹ pé àwọn èèyàn wa wọ́n bẹ̀rẹ̀ sí ní develop that political power? Without the political power, we are going nowhere. Ogun dẹ̀rí kò ṣeé jà. Any which way, tá a bá fi láfẹ́ máa ju ogun tó wá jẹ́ pé títẹ̀ ṣe pẹ̀lú àwọn non-entities tó máa pariwo káàkiri tí wọ́n ní strategy, wọ́n ní respect, no superior ideology or anything like that. How do we go about it? Anyway, mo gbẹ́ni dákẹ́ náà for now. ẹ ṣé o Ògúnṣó sí wa lẹ́nu báyìí ó ti di sónú ẹ̀kú. Màmá mi Sandra, this same question náà ni màá pose sí question tí Àmọ̀tẹ́kùn dáhùn yìí. Mo dẹ̀ fẹ́ ká look into one man, which is Lord Frederick Lugard, was able to join everybody together. Here are we clamoring for restructuring for over 25 years. The federal government ò fojú sí. Ó wá possible kó jẹ́ pé nǹkan tí èèyàn kan lásán ló join everybody together tó fi orí gbogbo wa papọ̀. A dẹ̀ ń sọ̀rọ̀ ethnic nationalities making up Nigeria. Báwo ni Yorùbá nation? Same question yẹn náà ni Àmọ̀tẹ́kùn ti dáhùn yẹn. But I just want you to hear your mind. Ẹ sọ̀rọ̀ lé lórí. Ṣé ó yé yín nǹkan tí mo sọ? Ó kúkú yé mi, ó yé mi. Ẹ ṣé gan ni. So ẹ jọ̀ọ́ ẹ má bínú kẹ́ tó dáhùn. Àwa tí a wà nílé tá a jókòó tí à ń gbọ́ nǹkan tá à ń sọ ẹ jọ̀ọ́. Chat room yẹn wà fún gbogbo wa láti lè máa contribute. Ṣé mọ̀ pé kò ṣe gbogbo wa náà la máa wà lórí hot seat tí àwọn bàbá mi àti ìyá mi ti ń dáhùn àwọn ìbéèrè yẹn. Tí ó bá ṣe rí lọ́kàn títí wa náà ẹ jẹ́ ká kọ sílẹ̀, ká máa bára wa jomitoro ọ̀rọ̀, ká máa bára wa sọ. Ẹ ṣé gan ni ẹ kú jókòó. Ìyá mi ẹ gbóhùn sókè. Ẹ ṣé gan ni. Ṣé rí ẹ̀dùn ọkàn tí Àmọ̀tẹ́kùn tí wọ́n tú kẹ̀kẹ́ sílẹ̀ yẹn? Ẹ̀dùn ọkàn gbogbo wa ni. Ńṣe ló dàbẹ̀ ni pé wọ́n ń sọ gbogbo nǹkan tí gbogbo wa ń rò, tí pain tí gbogbo wa ń feel, frustration tí gbogbo wa ń feel pé pẹ̀lú gbogbo ọpọlọ ta ní láyé yìí tọ́lọ́run fi ta wá lọ́rẹ, ṣáwa náà dẹ̀ rèé. Báwo la ṣe lè padà kúrò nínú gbogbo ìgbèkùn tá a wà yìí náà? Nǹkan tó jẹ gbogbo wa lógún pátápátá, ọkàn wa ó kún oríṣiríṣi. Nǹkan kan tó dẹ̀ mí lójú ni pé ṣe rí àwọn àgbàlagbà wa tí wọn ò ṣe wá dáadáa, wọn ò dẹ̀ fẹ́ kúrò ńbẹ̀. Ó pẹ̀lú nǹkan tó ṣe jẹ́ pé kíní yìí máa pẹ́ fún wa ká tó lè débi tá à ń lọ. Ní ìlú tèmi wà yìí, eré àwọn àgbà yẹn wọ́n wà o, wọ́n lè má sí in politics, but wọ́n á jẹ́ adviser. Wọ́n á wà ní background, wọ́n á máa fún àwọn ọmọ wọn yẹn ní advice pé báyìí ni kẹ́ ṣe, ọ̀nà báyìí ni kẹ́ gbé gbà, ẹ má ṣe báyìí, ẹ má sọ báyìí, ẹ má. Àná àwọn ọmọ yẹn wọ́n á gbọ́ èyí tó máa gbọ́ á gbọ́, èyí tí ò bá ní gbọ́ ò ní gbọ́. Kọ́ má ṣe àṣìṣe. Ṣùgbọ́n àwọn tiwa, àwọn ni wọ́n fẹ́ wà níwájú, káwa máa wà lẹ́yìn. Bá ṣe ń sọ̀rọ̀, wọ́n ní ẹgbẹ́nu dákẹ́ ń bẹ̀ yẹn kí lẹ mọ̀. Àwa ti débì ibi kẹ́ tó débì, àwa mọ̀ jù yín lọ. Ṣé ni la ti ń ṣe ni? Ṣùgbọ́n ṣùgbọ́n mà, èní kọ́ lẹ ti ń ṣe ìbọ̀tẹ́ bá wò ó, nǹkan tẹ́ ń ṣe ṣó ṣiṣẹ́ ṣá? That should be the question they should ask themselves. Wọ́n ń béèrè restructuring ní apá abo. Kí ló mean? Kí là ń sọ̀rọ̀ ẹ̀? Are we all on the same page? Because restructuring nǹkan tó mean fún èèyàn kan, fáwọn Haúsá, Fúlàní, ó yàtọ̀ sí nǹkan tó mean fún Yorùbá, ó yàtọ̀ sí nǹkan tó mean fún Ìgbò, àwọn thief
àwọn Benin, àwọn Ìṣẹ̀kírì, àwọn oríṣiríṣi ẹ̀yà tó wà ní Nàìjíríà. Wọn ò dẹ̀ wá fẹ́ kó gbogbo wa pọ̀ ká bára wa sọ̀rọ̀ pé òkè kí ló tiẹ̀ mean fún wọ gan-an. Tèmi bá bẹ̀rẹ̀ láti kọ pé nǹkan tó mean fèmi nìyí, ìwọ lè wá wò kó wá sọ pé bẹ́ẹ̀ mà kọ́ ni èmi ṣe rí o, báyìí má lèmi ṣe rí o. I need gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, Sister Kande, pé èèyàn kan ló ṣe nígbà tó kó wa pọ̀. I need ẹgbẹgbẹ̀rún èèyàn láti sọ bí a ṣe lè kúrò nínú ìgbèkùn. Nǹkan tá need ni kí àwọn àgbà wa, àwọn ọba wa, àwọn ìjòyè wa, àwọn politicians wa kàn ṣe the right thing. Step aside. Come behind the people, the young people, tó ní good ideas bá ṣe lè bọ́ nínú gbogbo wàhálà yìí. Nítorí pé tá bá máa wò ó sìn, we give ourselves another 30, 40 years, we're gone. We're gone. Ṣé wàhálà yìí la fẹ́ kó sílẹ̀ fáwọn ọmọ yìí gẹ́gẹ́ bọ́n ṣe kó sílẹ̀ fún àwa táwa náà wá ń struggle? Nǹkan tó tẹ̀ wá tó wá dùn mí jù ni pé wọ́n ń ṣe tó jẹ́ pé gbogbo àwọn ọmọ wa tí wọ́n ní ọpọlọ, wọ́n wá fìlú sílẹ̀, wọ́n fìgboro sílẹ̀, wọ́n á wá sílùú onílùú, àwa náà pẹ̀lú, láti wá tún ìlú onílùú ṣe. Wọ́n wá fi àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, wọ́n wá fi wọ́n sílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Àwọn yẹn wọ́n wá sé ilẹ̀kùn mọ́ wa pé ẹ ní padà wá láti wá tún ṣe. Mo wà níbì kan lánàá, ọ̀rọ̀ yìí náà la sọ. Àwọn tó wá láti Nàìjíríà wọ́n ń defend ẹ̀, wọ́n wá sọ pé gbogbo yín ẹ wálé, ẹ wálé. Mo ní ká wálé wá ṣe kí ni? Ká wálé ká lè di ẹran tẹ máa pa, àbí èwo níbẹ̀ kò yé mi. So restructuring yìí, is it what we need? Why do we need restructuring? Restructuring wo ni, for example? Nǹkan tá à ń sọ ni pé ẹ jẹ́ kí oníkálukú kó dúró sí àyè ẹ̀. Gẹ́gẹ́ bí, mo wo program kan láìpẹ́ yìí, wọ́n sọ̀rọ̀ Botswana, very small place in Southern Africa. Wọ́n ní diamond, wọ́n ní gbogbo ẹ̀. They are turning their lives around. Mi ò rò pé Botswana, mi ò tí ì ṣe investigation to see how many, what's the population size. Mi ò rò pé ó lè tó Ogun State. Kí ni mo ń sọ, bóyá Ọ̀yọ́ pàpà? Which is the smallest of Yoruba land? Ṣùgbọ́n they're living in peace and they're progressing díẹ̀. Sọ pé tá bá gba Yorùbá gbogbo ẹ̀ máa dá, everything will be fine and fancy and all of that, because gbogbo àwọn oníranù yìí náà ló máa kó ara wọn wá sílẹ̀ Yorùbá, but a máa kọ́ wọn níṣẹ́, a máa kọ́ wọn bó ṣe yẹ kán hùwà. But right now we can't do that. So tá bá sọ pé a fẹ́ ṣe restructuring, a ṣì wà pẹ̀lú gbogbo ìranù tó wà yìí, because our vision and mission are different. Nǹkan tó ní kálukú ń wá lọ́jọ́ ayé ẹ̀ yàtọ̀. Nǹkan tó fi kó àwa nílẹ̀ Yorùbá ó yàtọ̀ sí bí wọ́n ṣe kó àwọn ẹlòmíì. Wọ́n kọ́ wa pé orí wa tá gbé wáyé, orí rere ni láti fi ṣe nǹkan fún ẹ̀dá alààyè. Kò ṣe pé láti ṣe nǹkan fún ara wa nìkan. But àwọn ẹlòmíì ò rí bẹ́ẹ̀. So báwo la ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ tán lè understand ibi tá ti ń bọ̀, tá ń sọ̀rọ̀ restructuring? We can't continue like this. So à ń bẹ àwọn àgbààgbà wa ní pé ẹ jọ̀ọ́ ẹ fún àwọn ọmọ kéékèèké wa ní ààyè. They're super intelligent. One that were well traveled, so they know what they're talking about. Wọ́n ní examples lóríṣiríṣi, all over the world, tó lè bring together and make Yoruba land a great place that it deserves. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, Màmá mi Sandra. Mo dúpẹ́ lọ́wọ́ fún yín ìdáhùn tẹ́ dáhùn.
Ká wá padà sí orí ọ̀rọ̀ Frederick yìí. Àwọn ìran àwọn kan náà nìyẹn tí wọ́n ti ṣe nǹkan fún àwọn ìran títí wọn. Ká padà sórí ọ̀rọ̀ yẹn àti amalgamation àti Nigerian constitution. Ibẹ̀ ni question yìí máa dúró lé lórí. Bàbá mi Oyèfúnlẹ̀, ẹ̀yin ni mo máa pose question yẹn sí, bó ti yẹ pa ti treat it so many times. How far it is true that swearing allegiance to Nigerian true citation of the pledge and the highly repudiated Nigerian constitution took away the ethnic nationalities' right to self-determination as enshrined in the United Nations, African charters, and other international conventions? How far is it true that the swearing of allegiance to Nigeria true citation of the pledge and the highly repudiated Nigerian constitution took away the ethnic nationalities' right? Báwo ló ṣe take right to self-determination? Tá bá wo gbogbo nǹkan táwọn èèyàn ti ń kọ nínú chat room yẹn, ó máa tún help láti lè dáhùn ẹ̀ nínú ọkàn wọn. So bàbá mi Oyèfúnlẹ̀ yẹn is put to you. Ṣé gbogbo nǹkan tí àwọn charters yẹn sọ lórí self-determination ṣé kò ṣeé ṣe fún sovereignty ni? Boiling down to that allegiance tá a ti ṣe sí pledge citation tá a ṣe lórí pledge. Ṣé mo put question yẹn dáadáa? How far is it true? Yeah, mo gbọ́. Basically, any ṣe allegiance to Nigeria ṣé báwo ló ti affect self-determination? Ṣé bẹ́ẹ̀ wọ́n ti ṣe? Bẹ́ẹ̀. Well, a máa wo historically ni all over the world ibi tí àwọn èèyàn ti ń fẹ́ self-determination until tó bá ní country tiwọn, they still remain members of the original country as much as they hate it. Our Yoruba nation is not in existence yet. Èdùmàrè á dẹ̀ jẹ́ kó tètè come to fruition. But until then, I want to feel comfortable swearing allegiance to the Nigerian constitution. They will continue to do it. Even tó bá tiẹ̀ jẹ́ pé Yorùbá paraku ni wọ́n, Yoruba nation paraku ni wọ́n. But at the same token, àwọn kan wà tí wọ́n feel comfortable láti ṣe who are also Yoruba nationalists. So èmi ò rò pé there is any contraindication, general contraindication bí ó ṣe individual belief and individual wishes ni. That's my own very strong opinion. But ṣé swearing allegiance to any nationality, even àwọn èèyàn wa tó jẹ́ citizens of UK, tó jẹ́ citizens of US, tó jẹ́ citizens all over, does it stop the Yoruba people among them from having from seeking self-determination for Yoruba land? I don't think so. Níjọ́ tí Yoruba nation by the come to fruition, lágbára Ọlọ́run, in our own lifetime, hopefully people will be given the choice of dual citizenship. After they get dual citizenship, they go back home and help build the country. Olutu, back to you. Ó dà ń pé ẹ wà muted o. Sorry about that. Mo rí pé àwọn èèyàn wa náà ń dáhùn ìbéèrè yẹn nínú chat room. Màá fẹ́ ká fi ìdáhùn sí lẹ́kùnrẹ́rẹ́ sí orí chat room yẹn so that a lè máa bá a lọ. Question tí bàbá mi dáhùn sí ni pé sí ọ̀rọ̀ yẹn ni pé ṣé pẹ̀lú gbogbo charters African Charter, United Nations, gbogbo nǹkan tó kọ sílẹ̀ yìí àti pledges citation tá à ń ṣe ó mú wa lọ́wọ́ láti má lè ní self-determination. Ìyálóde,
Mo mọ̀ pé So bàbá mi mi ti ò rò dáhùn ẹ̀. mi ò rò bẹ́ẹ̀ because bí dádì wa ṣe sọ pé you can have the dual nationality nítorí pé mo ní citizenship níbi tí mo wà ìyẹn ò make mi láti jọmọ ìlú yẹn mo mọ ibi tí mo ti wá so tí wọ́n bá ní personally tó bá ní pé kí n mú ibi ti tèmi níbi tí mo wà ń sìn àti ibi tí mo ti wá èmi á kọ́kọ́ mú ibi tí mo ti wá torí mi ò kì í ṣọmọ àlè so bẹ́ẹ̀ ibi tí mo wà náà ibẹ̀ mo ti ń gbé búrẹ́dì sórí tébù mi ibẹ̀ dẹ̀ tù mí lára so bí dual nationality yẹn náà ni wàá ṣe Yorùbá máa ń sọ pé aṣọ̀tún ṣòsì èmi kò ń ṣe àìnítìjú pé mo fẹ́ kí méjèèjì ibi tí mo wà àti ibi tí mo ti wá kó dára so because you have a citizenship in one place doesn't mean that you cannot support where you are coming from mo rò pé èèyàn máa wá àlàáfíà ibi méjèèjì pé ibi ni mo wà ń sìn ibi ni mo ti ń gbádùn ayé mi àbí mo ti ń ṣe gbá fún àwọn ọmọ ṣe gbá fún ẹbí fi gbá fún ara o but ilé mi ibi tí mo ti wá náà mo fẹ́ kó dáa mo fẹ́ kí Yorùbá nation kó come in my own time so kò ní nídìí pé mo tún fẹ́ padà wá mọ́ gbogbo nǹkan tó yẹ kí n ṣe màá lè ṣe kí n tó máa lọ so èmi believe pé a lè play méjèèjì papọ̀ a lè wà fair síbi tá a wà a dẹ̀ tún lè wà fair síbi tá a ti wá ẹ ṣé. Ẹ ṣé gan-an mo rí pé Barrister Tinu náà ní little contribution but màá fẹ́ kí ẹ kọ gbogbo ẹ̀ sílẹ̀ Barrister Tinu ẹ̀yin ni àwọn fi yín sí hot seat ti yín but it will be a special tí a bá ṣe tán you will Mr. now talk. Kode, Yes. I'm sorry. Sister Tino want to send apology. One late, you know, she was supposed to be in the panel. So she's an exemption to the general rules. Ẹ má bínú o. Oh, yeah, one late, láti join. Mo ti bá yín jà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ fáìn àwọn mi náà kẹ́rẹ́kẹ́rẹ́. sísítà mi ẹ̀yin náà máa san fine so kò sí wàhálà. Òun náà mo ń sọ pé ẹ fáìn mi rẹpẹtẹ. Okay, Bó torí tiẹ̀ mo ti jẹ́ pé at the drop of the hat náà ni mo rí the text and all that but I'm happy to be here. Èmi fẹ́ fi kún nǹkan tí àròjù yín ẹ bá wa highlight wọn. wọ́n wà ń bẹ̀. Torí mo wà ń bẹ̀ mo wà ń bẹ̀. wọ́n wà ń bẹ̀. Yeah. So torí cellphone mo ń lò ní ẹ má bínú màá tó gbé sórí kọ̀ǹpútà. Nǹkan tí ìgbà tí Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ ni mo ti wà ń bẹ̀ tí mo kàn ti ń gbọ́ nǹkan tó sọ. Mo fara mọ́ a lot of the things tó ń sọ but mo ní caveat but mi ní padà síbẹ̀ yẹn for now. Eléyìí tí mo bá yín tẹ́ pè mí sínsìn about self-determination because ó wà legally loaded also. Òun ni mo fẹ́ sọ díẹ̀ nípa ẹ̀. Self-determination bí a ṣe mọ̀ pé wọ́n sọ wípé is the right for everybody. Ó dàbí is human right in nature ṣe mọ̀. So everybody ló ní right tí Ọlọ́run ti fún láti ilẹ̀ nígbà tán ti bí wa. Ipe ká lè máa sọ̀rọ̀ ohun tó bá wùn wá tá bá fẹ́ sọ o. But ká má sọ ọ̀rọ̀ tó máa fi jẹ́ kó jẹ́ pé irọ́ àbí nǹkan tí kò ń ṣòdodo ìyẹn ló máa ń jẹ́ káwọn èèyàn wà subject to bóyá slander o àbí defamation of character irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n sì máa jẹ̀bi tó bá yẹ pé wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ. Now then wípé kí àwa kan ká wá kóra wa jọ wípé ká sọ wípé a fẹ́ ní abẹ́ ìlú yìí mọ́ nǹkan ìlú míì la fẹ́ bára wa wà. UN Nation Charter kò lòdì sí African Union Charter ò lòdì sí even Nigerian Constitution téèyàn pledge allegiance sí kò sọ wípé kéèyàn kò fìyàn sábẹ́ slavery in such manner but tá bá wo the 1999 Constitution ó di ọwọ́ àwọn èèyàn àti ọwọ́ ìjọba pàápàá so títí yẹn is an exception to gbogbo nǹkan tí mo sọ ń sìn. Now mo support nǹkan tí Uncle Dr. Oyefule sọ. Gbogbo charters àti laws yẹn kò di wípé bóyá èmi ò Tinú Akínsọlá o mo pledge allegiance sí United States o wípé mi ò wá ní
lè ṣe anything tó máa support Yorùbá nation. No, kò sí nǹkan tó di lọ́wọ́. But nǹkan tí most people ò mọ̀ òun ni wípé yeah, mo lè ní dual citizenship, but tí a bá fẹ́ wà ní ibi sensitive situation kan àbí sensitive office, bóyá wọ́n fẹ́ yàn mí sí ibì kan ọ́fíìsì kan tó jẹ́ wípé okay, kí n ṣe example United States, US in some cases kò sọ pé kéèyàn má ní dual citizenship, but if you must be in a particular office, okay, see, kó jẹ́ mi ni mo fẹ́ jẹ́ president America, the next one. So, wọn ò ní fẹ́ kí n ṣe retain Yorùbá nation citizenship mi tó bá jẹ́ wípé Yorùbá nation ti wà. But tí Yorùbá ò tí wà, Nigeria, America ni mo ń ta ọ̀tá ara mi because that's who I am still now. So, mi ò ní lè gbé Nigerian citizenship mi lórí mọ́. I will have to be requested to relinquish that Nigerian citizenship because of the interest of America. Ó gbọ́dọ̀ override interest ìlú mi tí mo fẹ́ pledge allegiance to. That is an exception. So what am I saying? In actual sense, ó ti ṣẹlẹ̀ sí mi rí anyway, and mi ò ní sometimes because it's public terrain láwa yìí. So, but in actual fact, tá bá gbé lọ sí Yorùbá nation sìn, nǹkan tí a máa jẹ́ kó ṣẹlẹ̀ náà ni òun gangan l'America ń ṣe. Anybody tó bá máa hold a sensitive position ní Yorùbá nation kò ní dual citizenship. Ṣó ti yé yín? Kò ṣe gbogbo èèyàn ni ò ní dual citizenship o, but àwọn positions kan máa wà, because when push come to shove, tó bá wà between the devil and the deep blue sea, wọ́n máa sọ fún ẹ pé kó choose. Nígbà tí mo bá ní Yorùbá American ni mí, tí America dẹ̀ dojú ìjà kọ Yorùbá nation, ta ni mo fẹ́ gbèjà? So in such situations, otherwise wọ́n máa sọ pé èèyàn jẹ́ espionage, wọ́n máa subject èèyàn as a spy ni. Bí irú àwọn èèyàn tàṣẹ ń gán sìn pé for 30 years ló ti ń bá America ṣiṣẹ́, ó dẹ̀ jẹ́ citizen Cuba, but ó ń spy on America ni. Ṣó ti yé yín? Now, ká wá lọ further. Ṣé rí in terms of the Nigerian constitution, 1999 constitution ni la ṣì ń lò. We all know that àwa kọ́ la ṣe fúnra wa. And ológun ló ṣe tó dẹ̀ gbélé wa lọ́wọ́. But even at that, wọ́n ti ní bí kí Buhari tó kúrò lórí oyè, ó fi àwọn nǹkan kan sílẹ̀ because they are still ruling as bí ológun, even though we say we are in democratic era, but gbogbo n tó ń ṣe is just about ológun. Now, ó gbé àwọn nǹkan kan sílẹ̀, maybe his executive right ló fi ṣe. Okay, gbogbo kíní tó fi sílẹ̀ yẹn in terms of security, in terms of I'm talking in terms of kí lorúkọ ẹ̀, the local authorities, which is like the governors. Gbogbo àwọn yẹn pé their rights and the things that they can do, the local policing and all that. Gbogbo nǹkan tó fi sílẹ̀ yẹn, èwo nú àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá, tó jẹ́ governors ló ti act on that. Ẹ jẹ́ ká ṣe yẹn léní. À ń sọ̀rọ̀ Fúlàní, à ń sọ̀rọ̀ Ìgbò, à ń sọgbà, à ń ṣàwo. Àwa gangan tá jẹ́ Yorùbá ara wa, tí wọ́n ti fi ọwọ́ wọn ní pé tí ọwọ́ èèyàn báyìí tí kan èkú dà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà lórí ètò. But Buhari wá ti jẹ́ kó wá tẹ èkú dà in such a manner tó jẹ́ pé ó yẹ káwa náà wá gbé gbèsè. Did we do it? Sọ̀rọ̀ yacht lẹ́ẹ̀kan pé kínní, Tinubu kọ́ ló ṣe yacht. Wọ́n ti set contract yacht in motion before kí Tinubu kó tó dé. But tó bá jẹ́ pé àwọn fẹ́ wá ṣèwà ẹni tó mọ̀ wípé ebi ń pa àwọn ọ̀run ẹ̀ àti ìlú tó yàn òun sí orí àga ni. Níṣẹ́ náà máa wá bọ́n ṣe máa dá yacht yẹn padà, tán máa rescind contract yẹn
tóun bá tiẹ̀ lè fún wọn ní 100% money padà wọ́n á wá iye kan tó máa forfeit wọ́n accord and satisfaction no máa enter into ṣó ti yé yín which is saying pé wọ́n á sọ fún wọn pé okay a fẹ́ dá kínní ìpadà o okay ẹ lè kó iye báyìí fún wa o nítorí a fẹ́ ṣe nǹkan báyìí fún àwọn aráàlú ni o nǹkan kan strategies ọpọlọ àti pé ká lo wisdom àti pé káwọn èèyàn wa tó jẹ́ titi wa àti àwọn àgbàlagbà yìí kán lo ọgbọ́n orí wọn kán dẹ̀ lo àwọn ọmọdé but wọ́n sọ pé nǹkan téèyàn bá fi sí fèrè ni fèrè máa ń fún jáde nígbà tẹ́ ẹ̀ ń tọ́ àwọn ọmọdé tẹ́ ẹ̀ ń fi corruption tọ́ wọn tẹ́ ẹ̀ ń fi oríṣiríṣi ìwà olè ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun tẹ́ ẹ̀ ń fi tọ́ wọn ẹ lè sọ pé ká wá advice yín mọ́ torí ẹ ti mọrú wa tẹ́ ẹ̀ bá mọrú wa ni ẹ máa step aside káwa náà lè wà ń bẹ̀ ni but àwọn tó jó lóòótọ́ ẹ̀ tiẹ̀ fẹ́ rí wọn so what am I saying? The youth will rise up. How do we rise up? And who are these youth that want to rise up and self-determine for themselves? Question yẹn lèmi fẹ́ ká dáhùn ibẹ̀ yẹn lèmi lọ. Ẹ ṣé. Ẹ ṣé gan ni Barrister Tinu, mo dúpẹ́ fún ìbéèrè ìdáhùn tẹ́ dáhùn yìí. Orí ẹ̀ ló ṣe máa jẹ́ kí n fáìn ní yín. Orí ẹ ti dáhùn question next, ẹ ti dáhùn ìbéèrè the next. Báwo mo ṣe fẹ́ sọ Yorùbá yìí? Ẹ ti fi Ìbéèrè dáhùn tó sí tún ìbéèrè bọ̀ tó tẹ̀lé. ìbéèrè tó So mo tẹ̀lé máa yọ tó ń yín kúrò bọ̀ lára àwọn tó máa ẹ má sọ̀rọ̀ níbẹ̀ yẹn. dá mi lóhùn ẹ má bínú Ẹ ti ẹ dáhùn sí. dáríjì mi. Mo ti dáríjì yín. Àmọ̀tẹ́kùn, mi ní fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí mi mọ̀ bóyá question lẹ fẹ́ béèrè ni àbẹ fẹ́ dáhùn sí question yìí. So, okay, ẹ sọ̀rọ̀. Well, simple thing ni Sister Tinu sọ pé àwọn ní caveat kan. Mo fẹ́ lo opportunity láti fi sọ̀rọ̀ observation kan. Èmi á like láti gbọ́ caveat yẹn because mo believe nínú opposing views. Because ó máa ń fún wa ní opportunity láti ní some kind of peer review. Ó likely pé ó máa educate me in a sense. For instance, nísìnyí ọ̀rọ̀ tá à ń sọ lọ nígbà ẹ̀sìn tí Sister Tinu sọ ń sìn nípa pé Tinubu kọ́ ló ọ̀dà yọ̀tìn. Okay, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ Àmọ̀tẹ́kùn kẹ́ tó ẹ sọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ kí n kúkú béèrè question because ó boils down sórí ọ̀rọ̀ tẹ́ tún fẹ́ máa sọ yìí náà. Kẹ́ kúkú dáhùn gbogbo ẹ̀pọ̀ kẹ́ sọ caveat àti invert gbogbo òyìnbó yẹn kẹ́ kó lé ọ̀rọ̀ question yẹn lé lórí. Ẹ mọ̀ pé òyìnbó yìí tá à ń sọ yìí èmi ò gbóyìnbó tèmi tiẹ̀ lọ léèwé gan. So caveat yẹn a máa wá sọ lórí gbogbo ọ̀rọ̀ yìí. Is it wrong or illegal for self-determination activists to continue to agitate for Yoruba self-determination in view of the fact that Nigeria presently has a Yoruba president? Ó yá, ẹ máa sọ̀rọ̀ caveat yẹn lọ. Ìbéèrè náà nìyẹn, mo lè rí pé gbogbo wa ti ń dáhùn ẹ̀. Gbogbo ẹ̀ náà ló papọ̀, all join. Nǹkan tẹ́ sọ ń sìn nípa pé ṣé ó yẹ ká continue láti máa campaign fún Yorùbá nation àti pé ọmọ wa ló wà ń bẹ̀, ọmọ wa ni ẹ jẹ́ ó ṣe. Ideology yẹn ṣì tèmi because number one wọ́n fi kọ́kọ́ fẹ̀sùn kàn wá pé torí pé a fẹ́ kí president kó wá sí ilẹ̀ Yorùbá la ṣe ń ṣe Yorùbá nation which èmi ò agree pẹ̀lú ẹ̀. Personally, I wasn't interested in that. Mo dẹ̀ mọ̀ pé a lot of us the same way ni wá ní àfihàn láti wọ Yorùbá nation. So ọ̀rọ̀ yẹn is out of the question. Now, we need, in fact, èmi believe pé yẹ ká intensify efforts wa nísìnyí. Wọ́n máa ń sọ̀rọ̀ kan mi ò lè gbélẹ̀ wọ́n ṣe máa ń gbélẹ̀ bọ̀. It's more or less bẹ́ẹ̀ ni pé téèyàn bá ní òògùn wá fẹ́ dán wò wá kọ́kọ́ dán wò lára ara ilé ẹ̀ náà. So ara àtàgbọ́n mọ̀ pé yẹ bọ̀bọ̀ yìí kò ní estate láti lò fọ́ràtà tẹ́ bá understand nǹkan tí mò ń sọ. Now, tí Tinubu bá ṣe 4 years kan tán bá ní kó wá máa lọ
ṣé a máa tún wá gbé lù pé Yorùbá nation ó máa fún àwọn èèyàn ní impression wípé hypocrite ni wá alábòsí and all of that. Me, I can't speak for anybody else. Èmi, determination, self-determination, bóyá òun ni máa bá kú àfi tá a bá gba Yorùbá nation. There's no point in fighting for a singular person. Ìgbà tí ọmọ wa débẹ̀ ń sìn kí ló ṣẹlẹ̀? Ṣó change anything? Kò change anything. Chances pé nǹkan ó máa change is very low. Gbogbo damage tán ti ṣe sí economy wa, damage tó wà ní society wa in terms of the social, damage tó ti wà nínú economy wa, nǹkan ó difficult, it's a much harder láti build nǹkan, láti correct nǹkan ju láti bà nǹkan jẹ́ lọ. Wọ́n ti bàjẹ́ dé stage kan sí tó jẹ́ pé for years, why tá a lo years yẹn láti establish new state for our own people. Ká dẹ̀ create the framework tá a máa fi ṣe. A máa ń pariwo blueprint, whatever, what the other one, all this technical nonsense, tá a máa ń sọ. This is the time láti máa ṣe. This is the time láti máa sọ fún àwọn èèyàn wa pé advantage pé a fẹ́ kúrò, a fẹ́ bọ́ sí Yorùbá nation lélẹ̀, which is basically a social contract. Tabade Yorùbá nation o, bá ṣe máa ṣiṣẹ́ tó yẹ pé iná máa wà, bá ṣe máa ṣiṣẹ́ tá máa reduce corruption to be a minimum. Kí ló ń fà á tí gbogbo èèyàn tó jẹ́ pé owó materialism yẹn, kí ló ń fà á? Estimation tèmi sọ fún mi pé injustice ló fà á. Olówó ló máa kúre. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin olówó àti òtòṣì tí wọ́n á dé police station, mo ti experience ẹ̀. Nǹkan tó ń fà á tó fi jẹ́ pé a fi rí àwọn ìpè tó ń ṣe yahoo, àwọn olóṣó àti nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So there is this need láti recalibrate society wa ní ilẹ̀ Yorùbá. Ká create distraction, benevolent kind of distraction in such a way to jẹ́ pé people will have the opportunity to concentrate on their own lives while the administrators of government are doing the job of protecting them. A máa ń sọ kínní kan pé the first priority of the government is to protect its people. Kì í ṣe protection from armed robbery nìkan náà. Kì í ṣe protection from outside forces nìkan. Kì í ṣe protection from, ó include wípé ká má fall below a particular poverty line. Protection yẹn ó include wípé kí health care system máa ṣiṣẹ́. Ó include pé kéèyàn ní solid social welfare. So nǹkan tó ń fà á tí society wa tó fi ń go into situation tó lọ sí is because that part of injustice, social welfare yẹn kò sí ńbẹ̀. Kí ló fà á tó fi jẹ́ pé àwọn èèyàn àfi church ló máa church is because the society, the government, the administrators wọn wá bọ́ ṣe máa solve prayer point tó yẹ kó jẹ́ duty government. Tó bá ní fíà wípé ò ní pension ẹ gbà, tó bá bẹ̀rẹ̀ sí ní lọ sí church, government ló fail yẹn, kì í ṣe Ọlọ́run ló fail. But the system bá wà nílẹ̀ in such a way tó yẹ pé wọn ò lè kówó ẹ jẹ, wàá gba pension ẹ, wàá dẹ̀ gba at the right time pẹ̀lú ìsinmi tí ò ṣe pé wọ́n máa ní kó wá máa ṣe verification. Prayer point kan ti lọ nìyẹn. Tó bá lọ ń bímọ sí corridor hospital, kò sí anybody tó fẹ́ bímọ sí corridor hospital náà, so àwọn èèyàn máa gbàdúrà pé kí kan rí helper, kan rí helper. What is that? This is the way, this is the time fún wa láti sọ fáwọn èèyàn pé listen, ọwọ́ ẹ ní helper wa, tọ́n bẹ lélẹ́yìí, mind ẹ lélẹ́yìí, lò ó láti create helper ẹ. You are your own helper. Government administrators ni wọ́n. You are the commander. Ẹ̀yin gangan ni master.
So all this business pé à lè sọ̀rọ̀ ká ní strength láti demand nǹkan tá a ní. Ọ̀rọ̀ ká máa jómi tó ru ọ̀rọ̀ ó máa ń mú result wá as long as táwọn èèyàn bá ṣe in such a way tó fi jẹ́ pé we are getting personal. Nǹkan tí ọ̀rọ̀ caveat yẹn ti fẹ́ jáde ni wípé listen, if there's something tó jẹ́ pé mi ò get torí pé mi ò ní information yẹn àbí mi ò ní intelligence yẹn àbí mi ò ní education yẹn, I want to know it. It's not personal. It helps us to develop a consensus. So lára problem tá a ní nínú society wa nìyẹn, a máa ń take nǹkan personal. Èmi téèyàn bá sọ fún mi sí pé kíní yẹn mo ṣì níbẹ̀ yẹn mo ṣì mẹ́, I want to hear it so that màá lè make adjustment in my own ideology or opinion. So kì í ṣe pé mo fẹ́ wà compatible, mo hope pé àwọn èèyàn understand nǹkan tí mo ń sọ. There's so much for us to talk about. There's so much for us to do. There's so much for us to deliberate on. But there has to be this air of inclusion. We have to bring our people along. We have to educate our people. We have to speak to them. And like to convince when we put Ọlọ́run ọba ló dáhùn. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Mo rí i pé ẹ fẹ́ touch lórí caveat mi mo dẹ̀ ti fáìní barrister Tinubu caveat yẹn wọ́n máa padà wá sọ lé wọ́n máa padà wá sọ̀rọ̀ caveat yẹn later. Mo rí i pé nínú chat room ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn mi ò ẹ̀yin bàbá mi àti ìyá mi tẹ́ ń bá wa dá sí orí ètò yìí níbi chat room. Ẹ jẹ́ ká continue láti máa sọ. Princess Ovia said something that it is true. The damage is unprecedented and we carry on like it is not there. Òótọ́ ni, mo dẹ̀ rí pé Àmọ̀tẹ́kùn náà ti sọ lórí ìbọn ṣe ń sọ̀rọ̀ yẹn. A máa ṣe bẹ́ẹ̀ pé gbogbo kìíní yẹn normal. Adẹ̀tí ní Yorùbá president yẹn ṣe bí question yẹn ṣe sọ. Pé ṣó wrong? Bàbá mi Oyèfúlẹ̀ mo ti fáìní àti màmá mi Sandra náà táwọn náà bá dé mo fáìní àwọn náà. It is wrong or illegal for self-determination activists to continue to agitate. Okay, mo ti gbọ́. Continue to agitate for self-determination in view of the fact that Nigeria presently has a Yoruba president. Gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látẹ̀kọ̀ bàbá Oyèfúlẹ̀. Ṣé rí wọ́n sọ òyìnbó kan kàbìtì báyìí caveat. Mo dẹ̀ rí i pé àwọn àti barrister Tinú àti Àmọ̀tẹ́kùn ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin náà máa sọ caveat yẹn later. Bó ṣe pé mi ò mọ̀ túmọ̀ o, but ó jẹ́ nǹkan tí wá fẹ́ ju mi tó because ó boil down sórí topic tèmi náà. Mo wá fẹ́ kẹ́yìn náà dáhùn sí ìbéèrè yìí. Ó kù ìbéèrè méjì tí a máa sọ̀rọ̀ lé lórí, but this particular one ó gbọ́mọ lẹ́yìn ti question 5 ló jẹ́ ká débi tá a dé. So mo jẹ́ kí Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ lé lórí torí barrister Tinú sọ nǹkan kan tí àwọn náà boil down. Gbogbo àtà bá ṣe ń sọ bí Àmọ̀tẹ́kùn ṣe sọ ká stop láti máa mú nǹkan wà personal àní wọ́n try láti ṣàlàyé fún wa pé lọ́dọ̀ àwọn sọ yìí kò ń ṣe pé àwọn fẹ́ kí anybody fi òye wà personal. Mo fẹ́ kẹ́yìn náà dá question yìí. Is it wrong or illegal for self-determination activists? Okay, you're here down. No, mo fẹ́ kẹ́ land ni. Is it wrong for what? Is it wrong or illegal for self-determination activists to continue to agitate for Yoruba nation, Yoruba self-determination in view of the fact that Nigeria presently has a Yoruba president? Èmi rò pé kò wà exclusive of each other. A ní Yoruba president. It doesn't stop us láti demand for Yoruba nation. Even on the contrary, bá ti lè wá ọ̀nà kí Yoruba president yìí kó help wa pẹ̀lú Yoruba nation wọ́n la gbọ́dọ̀ máa wá. So it's pé inú gbogbo wa ló dùn pé ọmọ wa ti débẹ̀, there's no doubt. But inú wa but bí n pé inú wa dùn kò mí pé a gbọ́dọ̀ stop nǹkan tá a ti ń ṣe látijọ́ ẹ̀. And of course, like I said just a few seconds ago, but tá bá lè wá ọ̀nà kí ọmọ tiwa kó ṣe irú census lára àwọn nǹkan tó ń pa Yorùbá lára
àwọn census ká mọ mélòó ló wà ní gbogbo Nàìjíríà, mélòó ló wà níbi gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, and some other things tó lè ṣe pẹ̀lú either with presidential fiat or in a way láti put it into being. Inú wa dùn, that will also indirectly help us with our demand for Yoruba nation. ẹ ṣé gan ni màmá níbo ni comrade ló báyìí ìyálóde ṣe wà ń bẹ̀ yẹn. I'm around. Yeah. Shouldn't Yoruba Nation activists continue to pursue their self-determination agitation through diplomatic and legitimate routes, having in mind the present Nigerian administration has an expiry date of 4 or maximum of 8 years? Ìbéèrè mi nìyẹn. Shouldn't I think Yoruba Nation I would say 100% yes. Ọ̀rọ̀ àwọn politicians àti ó dàbí ọ̀rọ̀ ti Nigerian determination, Yoruba determination dàbí ọ̀rọ̀ politicians àti àwọn ọba. Politicians, president, governors or whatever, they only have 4 to 8 years, but ọba will be there forever. Títí tó fi máa kú àfi tó àì pé ó ṣe nǹkan kan tí ò dáa tán yọ kúrò ńbẹ̀. So pé àwọn ọmọ Yorùbá ló di president, yeah, we are happy. He is a president. We are very happy for him. But stop Yoruba determinations wa, because we want that more than bóyá kí èèyàn kankan èèyàn ẹyọkan ṣoṣo ló máa wà ní ibẹ̀ yẹn tí Mama Pashe, the whole Yoruba. We want Yoruba nation to be there so that a lè ṣe titiwa. Everybody, the 3 nations or how many nations in one country. Kálukú á lọ nílò ẹ̀, so gbogbo wa ojú wa kára wa. So ìjàgbara tá à ń ṣe kò make any difference. I mean, pé ọmọ wa ó ti wọbẹ̀. Fair, that's very good. But kò ní pé ká má continue with ìjàgbara wa tá à ń jà, because like nǹkan tó ń sọ tẹ́lẹ̀ pé torí ọmọ Yorùbá ló wà ńbẹ̀ ńsìn, ìjàgbara must stop. Yeah, àwọn kan bá idea yẹn tó lọ join politics tí wọ́n fi Yorùbá nation lẹ̀. Bẹ́ẹ̀ tógo bá ń jẹ́ tọ́lọ́run tí mo mọ̀ pé ó ń jẹ́ tọ́lọ́run, a rí Yorùbá nation gbàǹgbà tí ìyẹn bá ṣẹlẹ̀ máa wá wo ibi táwọn yẹn náà tún máa fojú sí. Because èèyàn ò kí ń jẹ méjìlá bá àlàdé. So àwọn yẹn fẹ́ have their cake and eat it. So wọ́n ń sá kiri, wọn ò mọ ibi tán belong sí. So èmi believe wípé we must continue with ìjàngbara wa títí tí Ọlọ́run fi máa ràn wá lọ́wọ́. Because ọmọ tó bá àwọn Yorùbá ní ọmọ tó bá ṣípá nìyẹn máa gbé. A lè ní tìtorí pé ọmọ wa ti wà ní orí oyè sìn káwá ní àti stop ìjàngbara àṣìjàngbara mọ́. So 4 years or 8 years if God agree tó fẹ́ lò ń bẹ̀. So nígbà tán bá kúrò ń bẹ̀ kí ló máa ṣẹlẹ̀? A tún bẹ̀rẹ̀ pé we want Yoruba nation. So ó máa jẹ́ kán mọ̀ pé ó máa jẹ́ kán máa wò suggestion wọn yẹn òótọ́ ni o pé torí pé àwọn Yorùbá ò di president náà ṣe ń pariwo. So we want to let them know wípé it's not like that. That's not the reason why we are crying for Yoruba nation. We are crying for Yoruba nation because we want to be on our own. We want to have Yoruba nation. Ẹ ṣé. ẹ ṣé gan ni. So I continue self-determination despite the administration bàbá wa tó wà ńbẹ̀ tó jẹ́ èèyàn wa tó máa expire in 4 to 5, 8 years. I continue awareness. Those are some of questions mo fẹ́ béèrè yìí bẹ́ẹ̀. It's going to be the last one. Àmọ̀tẹ́kùn àti Barrister 'Tinú tó wá bẹ̀rẹ̀ caveat.
Those are some of the Nigerian ethnic nationalities that has so far joined themselves to the ongoing suit at the Federal High Court, asking to leave Nigeria. Igbo, Yoruba, Ishekiri, Ijo, Bible, Jos, Tiv. We understand there has been new ones recently. Is Nigeria working for the ethnic nationalities? Amotekun. ẹ má bínú ẹ tún béèrè mo sorry. Gbogbo wa la máa dáhùn sí question yìí. These are some of the Nigerian ethnic nationalities that have so far joined themselves to the ongoing suits at the Federal High Court, asking to leave Nigeria. Igbo, Yoruba, Ishekiri, Ijo, Bible, Jos, Tiv. We understand there has been new ones recently. Is Nigeria working for the ethnic nationalities? If all of them have all joined hands together at the High Court. Amotekun. Wọ́n ní ṣó ṣeé ṣe ṣé Nàìjíríà ń work báyìí? Well, it's a credible exercise. Ó wà okay kán máa ṣe yẹn. But èmi ò bá ṣì kan wish wípé we the Yoruba people o ká wà a little more sophisticated ju nǹkan tí wọ́n ń ṣe yẹn. Ká má dúró lórí yẹn ká tún ṣe a lot more. You never see a lot of Nigerians or Yoruba people or Igbo people or Ijo. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wòó pé kíní yóò work fún wa. Wọ́n dẹ̀ draw consensus. Then possibility wà kó jẹ́ pé ariwo yẹn, the whole activity itself, á fún wa ní opportunity láti ṣe awareness ká enlighten àwọn èèyàn wa pé listen, kíní yóò dey work. I feel wípé a lot of Yoruba people believe pé kíní yóò dey work more. And I think the indicators are there. Tabade lọ sí Southeast, àwọn yẹn ti ń pariwo Biafra ti pẹ́. Now, whether wọ́n ní the right amount of people, bóyá wọ́n lè win when it comes to a referendum, to have one opportunity, that is the next question. But maybe we Yoruba people should start priming ourselves, get our ready. The best way to deal with things, you can't work positive, can't work optimistic. Because listen, kini tó bá sọ pé wọ́n ní gbà. In fact, kò tẹ̀ ẹ́ ká máa ronú pé wọ́n ní gbà. With the right amount of force, wọ́n ní choice, wọ́n máa fún wa ni. But all in all, I hope wípé wọ́n continue láti put pressure yẹn. Mo dẹ̀ hope wípé wọ́n ní the right amount of force láti create the situation tó jẹ́ pé ó máa di question tá máa need láti bíra wa from constitutional reform kind of situation, national conference or whatever, tabanki. So it's a good move. Any which way, maybe national level, African level, international level, all works on deck. So I'm in support personally. Any kind of movement, support more. Whichever faction of the Yoruba self-determination or Biafra self-determination, about put enough force that encourage our women. This is why the idea of Nina, Sabaje, in my opinion, Sabaje could have worked for us. All we had to do was to build on it. But hey, that's life. Thank you. Ẹ ṣé gan-an ni Ìyálóde. Ṣé ó yẹ kí àwọn ethnic nationalities yìí continue? Because bí mo ṣe kà fún gbogbo wa láti join ni. Mo gbọ́ nǹkan tó sọ. I will say yes, but the problem tèmi ní pẹ̀lú ẹ̀ ni pé ní court tán lọ yẹn àwọn wo ló wà ń bẹ̀? Ṣé kò kí ń ṣe àwọn politicians yìí náà wà ń bẹ̀? Ṣé kò kí ń ṣe àwọn tó wà ń bẹ̀ tí wọ́n court dájọ́ pé kán fi èèyàn kan lẹ̀ tán fi lẹ̀?
So fear ti tèmi nìyẹn, but tó bá yẹ pé in a normal society where they're doing a good thing, where where those judges and whoever tó ń kà fún wọn tó ń jẹ́ tí kò ń ṣe pé bóyá politicians ti rà wọ́n tó ń ṣe dáadáa in a sane environment, yes, a máa rely lé wọn pé yes, wọn ò ní fi dúdú pé funfun, wọn ò ní fi dúdú pé funfun pé dúdú. But in the situation of Nigeria, tó á gbé ẹ̀bí Fáláre Àrípẹ́lẹ́bì, how are we sure that these people will come out with a flying colour? So èmi máa believe wípé káwa máa ṣe tiwa lọ, Yorùbá nation agitation wa káwa máa ṣe lọ, káwọn yẹn náà kàn máa ṣe tiwọn bó ṣe ń ṣe. So eléyìí tó bá kọ́kọ́ bọ́ sínú ẹ̀, so will it be. Thank you. Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nì fi ibẹ̀ yẹn, àwọn secretariat, they are all asking to leave Nigeria here. So gbogbo àwọn ethnic groups tí wọ́n ti lọ file pé oníkálukú fẹ́ lọ yẹn, is Nigeria working for the ethnic nationalities? Tó ń work, tí ò bá work náà ni gbogbo wọn ṣe ń file pé àwọn fẹ́ lọ. So àti dé òpin question ìbéèrè tí mo fẹ́ béèrè, mo fẹ́ kí gbogbo wa kàn sọ summary sí gbogbo nǹkan tá a ti ń sọ látẹ̀kan, ká fi ohùn wa lélẹ̀ kó tó di pé àwọn gbọ́wọ́ sókè. Àwa tí ẹ a jọ̀ọ́ bá fẹ́ béèrè béèrè. ẹ má Mo ń bọ̀ bínú sí tata. àǹtí Mrs. Akande. Ẹ jẹ́ kémi náà sọ opinion tèmi fún gbogbo nǹkan the last two questions yín kó tiẹ̀ tó di pa yanjú caveat. Ẹ má bínú, but if you tó bá yẹ pé kí n dúró, then I will wait. Okay, since last one náà ni ẹ lè fi ṣe summary yín gbogbo nǹkan tí ẹ bá fẹ́ sọ. Oh, okay. Kí gbogbo adé ká fi parí ẹ̀. Ní ṣókí ni mo dẹ̀ fẹ́ ṣe summary wa. So ẹ fi opportunity answer question 1 and 2 tí ẹ miss tó dẹ̀ wù yín láti sọ̀rọ̀ lé lórí yẹn. Ẹ máa sọ ní nígbà tí ẹ bá ń ṣe summary yẹn, ẹ kàn ní jẹ́ kó pẹ́ ni. Ó Ẹ kú máa ìjókòó pẹ́ ní o agbègbè. nítorí pé mi ò dáhùn questions mi o. Ṣé mọ̀? If I have to down Okay. those questions and then do the summary, so everybody bá ń lo 2 minutes, I don't think I will use 2 minutes. Ṣé mo máa fẹ́ lo 2 minutes kí n kọ́kọ́ fi It's dáhùn àwọn yẹn. self-determination ni. I'm just Self-determination lè ṣe loving. fún mi. I'm putting my lawyer hat on léni yìí out of all the Okay. days tí mo ti máa ń ṣiṣẹ́. So Ẹ really ẹ fẹ́ jẹ́ sọ má léni bínú. yìí. Okay. Because I feel pé ó yẹ ká sọ ọ̀rọ̀ yẹn kó kúnná those areas. So tẹ́ bá ti Okay. wá sọ́dọ̀ mi, mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni. I'm putting you on notice, caveat. Okay. So then bá ṣe jẹ́ pé ẹ̀yin lè máa summarize last so that you won't take the time of other ones. Àwọn yẹn ti sọ̀rọ̀, ti answer questions, wọ́n ti ṣe wẹ̀. So summary ṣókí ni so that you have enough room to bear your mind out lórí àwọn question yẹn. Àdẹ̀wà bẹ̀rẹ̀ sí dáhùn ìbéèrè táwọn èèyàn wá bá ní ìbéèrè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ro nǹkan tá a fẹ́ béèrè kí a tó parí ètò. Àwa tá a fẹ́ béèrè tí mo fi ní pé ká béèrè lẹ́yìn ìparí tí àwọn èèyàn wa bá ti sọ̀rọ̀ tán. A dẹ̀ ní opportunity pé àwọn secretariat máa dáhùn àwọn ìbéèrè yẹn àti àwọn tí wọ́n jókòó sórí panel wọ́n á lè dáhùn fún wa. Ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ lórí Àmọ̀tẹ́kùn. Ẹ fún wa ní summary yín ṣókí. Ṣókí. Mo hope pé a rí opportunity láti sọ kìíní yìí sí like a corporate affair or boardroom situation where people will sit down and talk in the sense of pé kára àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ pé wọ́n ní the right level of acumen, political acumen, láti wo ibi tá a ti ń bọ̀, ibi tá a wà, ibi tá a ń lọ. Kan wá chat course wa with the right amount of vision, foresight, strategy, and all of that. Torí pé IT kind of culture, the idea of pé ká jókòó ká deliberate ó ń cause wa ní problem. And
kíní kan ni mo wà ashamed láti máa sọ ní pé society wa ó ti bà wá jẹ́ at all levels. It comes out as if we are damaged people. tó yẹ pé a ní focus fún development ìlú wa. So hopefully Togo bá ń jẹ́ tọ́lọ́run, let me put it that way, kí miracle kan ṣẹlẹ̀ kára àwọn èèyàn tó jẹ́ pé they have the energy, the political will, the social will láti kó àwọn èèyàn jọ, the right amount of people kan wá lead situation wa ká bẹ̀rẹ̀ from the grassroots upward, educate our people, tell them their rights, tell them their duties, tell them their responsibilities, how to engage representatives on, how to engage the judicial system. Láti mọ̀ wípé they are the people tó yẹ kó wà in charge. They have the duty of oversight. Ultimate oversight is with the people. Tabale bẹ̀rẹ̀ sí máa educate àwọn èèyàn wa, ká fún wọn ní confidence yẹn. Then hopefully a fún wa ní opportunity láti kó àwọn èèyàn wa jọ for a common purpose. Ẹ ṣeun. ẹ ṣé gan ni mi mọ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tẹ́ ẹ bá rí fídíò mi mọ́ technical issues ní láti bóyá secretariat mi àbọ́dọ̀ mi I don't know kò ṣáà jẹ́ kí n tan fídíò mi try mọ́ nísìn so Mrs. Akande ohùn mi lè try máa gbọ́. nísìn try ok mo okay ti ṣe thanks. ẹ ṣé gan ni ìyẹn ni mò ń ti ń try láti bá tún pẹ̀lú láti ẹ̀kan mi mọ̀ pé texas mi wá ó pọ̀ gan. Ẹ ṣé gan ni ìyálóde ok bàbá mi ò yẹ fúnlẹ̀ ó yá ẹ fún mi ní summary yín ní ṣókí torí barrister Tinu ti still the time everybody wọ́n ti láwọn làwọn máa sọ̀rọ̀ last so ẹ̀yin ni. Well, once a lawyer, always a lawyer. You have to bẹ́ẹ̀ni get that lórí àbúrò mi, Madam Tinu. bẹ́ẹ̀ni Well, ọ̀rọ̀ tèmi ń ṣókí. Olúwàgbéwádélẹ̀ lèmi o. àṣẹ o 1914 amalgamation kò ṣiṣẹ́ fún wa rárá at all. Àwa ni the most advanced group níbẹ̀ yẹn. Advanced group dẹ̀ mean pé a kì í lọ sílẹ̀ onílẹ̀ ká fẹ́ lọ gbà á. Tí àwọn èèyàn bá dẹ̀ wá sí ọ̀dọ̀ wa, a máa ń gbà wọ́n lálejò. Bẹ̀ gbogbo àwọn advanced features tá a ní tí ọmọlúwàbí ethos ti fi sínú wa ó dàbí pé kò ṣiṣẹ́ púpọ̀ mọ́ nísìnyí. Ó ń ṣiṣẹ́ o, eternal truth ní ọmọlúwàbí o, and it will just like fún àwọn tó wà religious pé the word of God is eternal. Irú ẹ̀ náà ni ọmọlúwàbí is an eternal fact. But in these present circumstances ibi tá a wà kò ṣiṣẹ́ fún wa. Because a ti kó ẹyẹlé pọ̀ mọ́ adìyẹ. Ká pé adìyẹ ń gbogbo wa of equal level of development. I really appreciate ara wa. Àwọn tó wá láti north, àwọn karambà ní very primitive people ni wọ́n, but aggressive. Intelligent, but aggressive. Àwa wà intelligent, àwa considerate. Àwọn tó ń dẹ̀ wá from the other side of the Niger, not intelligent, but káwọn gbalẹ̀ onílẹ̀, káwọn take advantage of others làwọn mọ̀. Kì í dẹ̀ ṣe àṣà wa. Ìdí ẹ̀ tí 1914 amalgamation kò ṣiṣẹ́ so far, ní ìdẹ̀rù kó máa ṣiṣẹ́ for many years to come. So the only option tí mi rò pa ní is pushing for what we've been pushing for the past many years, Yoruba nation. Olótù. ẹ ṣé gan ni Dr. Yefule comrade ó dà pọn ìyálóde wà lórí fóònù so mi ò sí ok lórí fóònù mo kàn ok bẹ́ẹ̀ mo ṣe fọwọ́ fọwọ́ lẹ́rán lẹ́rán ẹ̀ mo rò pé fóònù mo fọwọ́ lẹ́rán mò ń àpapọ̀ wò lẹ́rán ni o ó yẹ fún wa ní summary ẹ fún wa ní ọ̀rọ̀ yín ní ṣókí.
In a nutshell, amalgamation wọn ò lè work. Even 2000 years tí Dr. Oyefule sọ, tá bá continue kò lè ever work. Ìlú yẹn ò ń ṣe ìlú, kò ń ṣe ìlú kan. Different country ló wà under the country. So we need to continue fighting for our nation. Because ìlú tó wà tó yẹ pé àwọn kan wà níbẹ̀ tó yẹ pé everything they want it to be theirs. Ẹ máa ní ẹ ní right láti gbalẹ̀ torí bàbá yín kan Ìtúnàndá Fódíò kan sọ fún yín pé ilẹ̀ yín ni. Bó ṣe jẹ́ ilẹ̀ yín ẹ̀dẹ̀ ṣàlàyé ẹ̀ fún wa torí àtijọ́ tẹ́ ti ń sọ ẹ̀ tí ṣàlàyé pé bàbá yín tó wá láti dá Fúta Jálọ̀n ló wá tẹ Èkìtì dó ló wá tẹ̀ Ìjẹ̀bú dó. Ó dẹ̀ sọ fún yín pé ẹ̀yin lẹ́ni ilẹ̀ pé máa gbà. So kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tó fi tí peace máa fi wà. Until tí wọ́n bá jẹ́ kí oníkálukú kó lọ ń lọ ẹ̀, kí Yorùbá lọ, kí Ìgbò lọ, àwọn other people náà tó tún wà bẹ́ẹ̀ tán fẹ́ lọ. Ẹ jẹ́ kó oníkálukú lọ. Then kólúkálukú dẹ̀ máa gbé orúkọ fádẹ̀. Tá bá fẹ́ ṣe pọ̀, à á mọ̀ pé okay border wa o, no idiot is coming there to come and kill us. So àwọn náà dẹ̀ dúró lọ́dọ̀ wa tó bá pọ̀ lẹ́ni tó fẹ́ lọ ṣòwò lọ́hùn. Tó bá ṣì ń para wọn bó ṣe ń para ẹni tó bá fẹ́ fẹ̀mí èṣù fún ó free láti lọ bẹ̀. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ lọ bẹ̀ kó má lọ bẹ̀. So kò lè work o. Bí àwọn Yorùbá ṣe máa ń sọ it's not gonna work, kò lè work. Ó better káwa continue sí nǹkan táwa ń ṣe ká máa continue láti ṣe because I know one day akólòlò wa máa pe bàbá. Wọ́n ní ariwo máa pọ̀ ní ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀. So ẹ má jẹ́ káwa discourage àwa tá believe wípé ó máa ṣẹlẹ̀. Èmi believe wípé nípa oore ọ̀fẹ́ Elédùmarè ó máa ṣẹlẹ̀ lójú ẹ̀mí gbogbo wa. Ẹ ṣé. Ẹ ṣé gan ni Ìyálóde. Ó tó di pé mo máa jẹ́ kí Barrister Tinú sọ̀rọ̀. Barrister Tinú, ẹ̀yin ló kàn ọ́. So bóyá máa fún yín ní 10 minutes àbí 5 minutes. Ó yẹ kí yẹn náà tó yín láti sọ gbogbo nǹkan tẹ́ máa sọ. 10 minutes a lot. Bẹ́ẹ̀ni, mo So tiẹ̀ lè torí máa bá lò ṣe. tó yẹn. Mo So ṣẹ̀rù bà yín ẹ̀yin ni. ẹ já mi láyà. Anyway, mo try láti wá answer fún tẹ́ down nínú chat room. Tẹ́ try láti buttress, which is true. Oyo State is not the smallest out of the Yoruba land. Yes. It is not. I want to put that out. Ìfẹ́ dárò mọ́ ìyá mi lẹ́nu nígbà tí wọ́n ṣe tán sọ ọ̀rọ̀ yẹn. Àfikún ní pé Ọ̀yọ́ is not the smallest in Yoruba land. So wọ́yà ẹgbọ́n sókè. Okay, ẹ ṣé, yeah. Ọ̀yọ́ seem to actually be the largest now. Nígbà tán ti pín Èkìtì àti Oǹdó kúrò. So nǹkan tí mo fẹ́ ṣe ẹ kú atótónu everybody and mo appreciate everyone. Àmọ̀tẹ́kùn mo appreciate yín. I always love your analysis and all that and everyone náà. Question tí a béèrè ní the last 2 questions pé àṣé ńgbà tí a ti ní ọmọ Yorùbá tó jẹ́ olórí ìjọba wa ní Nàìjíríà sí pé ṣé ká stop agitation or self-determination advocacy Yorùbá nation. So èmi náà with everybody mo ń sọ pé emphatically no, pé a gbọ́dọ̀ dúró láti má sọ pé à ń wá Yorùbá nation. And kí ni ìdí ẹ̀ pín oríṣiríṣi. And inú mi dùn pé ẹ̀yin bàbá mi, uncle mi, aunty mi tẹ̀ jù mí lọ, ẹ ti sọ morally. And the morals ones ẹ ṣe tẹ̀ṣe bá wa yànnà náà yẹn. But èmi máa sọ from the legal standpoint pé the reason tí mo ṣe ń sọ wípé a lè dúró and but before kí n tó sọ the legal ones mo máa sọ wípé fún wa pé àwọn a ní láti ní strategy, yeah, a dẹ̀ ní láti ní goals and plans of actions. Àwọn wo ló máa wà the realms of actualizing all these plans of action and báwo làwọn èèyàn ṣe máa mọ̀. Bible sọ pé how can they know
if they are not preached, yeah, if they've not been heard. Talk about there, if they've not heard of the issue. Báwo dẹ̀ làwọn èèyàn ṣe máa gbọ́ tá a bá rán àwọn èèyàn sí wọn? So the first thing is pé àwọn tí wọ́n máa kó messages wa jáde á jẹ́ àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Number 1. Number 2, àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, kí ni nǹkan tí wọ́n máa ṣe? Kí ni àwọn nǹkan tẹ́ fẹ́ ràn wá? So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn là ń láti mọ̀ láti lè gbé síta. And àti gbé síta yẹn, education, awareness, advocacy, gbogbo ẹ̀ rolled into one. Bá ṣe ń sọ lóyìnbó la máa sọ ní Yorùbá torí pé àwọn ẹlòmíì wà tẹ́ pé even though wọn ò gbọ́ òyìnbó yẹn o, but they would rather want to speak the English. Ṣó ti yé yín? So àwa kan dẹ̀ wà tẹ́ pé in between la wà, àgbóyìnbó àgbọ́ Yorùbá, but a ṣáà ń jámọ̀jámọ̀. So gbogbo kinní yẹn a gbọ́dọ̀ yànnànú ẹ̀ kó tóra wọn, kán dẹ̀ mọ̀ pé ká dẹ̀ mọ̀ pé nǹkan tí à ń ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí wa, because that is one at the forefront. Nǹkan tí mo ṣe máa appreciate Dr. Oyefule ìyẹn tó máa ń sọ̀rọ̀ every time. He always takes us back to the ọmọlúàbí ethos. Ṣé rí the legal part tèmi sọ ká béèrè lọ́wọ́ ara wa, mo ti sọ díẹ̀ nípa ẹ̀ nígbà tí mò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ earlier. A sọ wípé power belongs to the people, right? Àwọn people tá làwọn people yẹn kò ń ṣe àwọn èèyàn tí wọ́n represent wa torí everybody tó wà ní National Assembly, governor, local government tó gbogbo wọn tán wà ní leadership position, wọ́n ti wà corrupt 100%. And not corrupt tí pé wọ́n tiẹ̀ fúnra wọn lówó àbí nǹkan, but wọ́n ti wà tainted ni mo mean ni pé wọn ò lè rí nǹkan tí ò dá lára wọn. Ó dà pé kí n jáde ńsìn, mo ti wo mirror, mo ti wora mi o, tinú fine gan. But tẹ́lòmíì bá wò mí, wọ́n máa rí nǹkan kan tí mo ṣe tí ò dáa tó yẹ kí n ti correct nínú ilé, but nítorí pé ojú ara mi ni mo fi ń wora mi pé èmi mo dáa tó yìí, so mi ò ní rí that mistake or that flaw tó yẹ kí n mú kúrò. Then àwọn tó wá fẹ́ máa ṣe correction yẹn a ní láti jẹ́ kò ń ṣẹni tó máa ṣe correction from the point of malice, malicious heart, ṣẹ̀mọ̀, malignancy pé ṣẹ̀mọ̀ pé wọ́n sọ pé kíní ọ̀tá èèyàn ò kí ń dá lójú èèyàn rí. So kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èèyàn á sọ from the wọ́n ní constructive criticism ó dájú destructive ones lọ. So lágbájá yìí ó dẹ̀ ṣe dáadáa ṣùgbọ́n ṣó lè ṣe eléyìí báyìí, bóyá ká tún wò níbi báyìí, ṣẹ̀mọ̀, ló yẹ ká máa ṣe. Ìyẹn ni tá bá look beyond the person, the persona, tá look beyond the tá address the issue, ní máa ṣépè fẹ́ anybody, ní máa sọ pé nǹkan kan ṣe, ṣó ti yé yín? So issue yẹn la máa address. Now coming to the issue, the major reason tí mo fi sọ wípé self-determination wa ò gbọdọ̀ dúró at this, a máa béèrè lọ́wọ́ ara wa, kí ni functions of the government? Wọ́n sọ pé social contract. A bá rántí sociology ni àbí social studies ní nígbà tá a wà ní high school. So wọ́n sọ pé àwọn èèyàn a ní social contract, a submit sovereignty wa àti power wa àti will wa, a submit ẹ̀ sí ọwọ́ ìjọba. Kí là ń expect from that ìjọba? They are very simple and basic things. Mo ti kọ́ kinní ilẹ̀ rí, so òun ni mo ń jíwò nsìn o, kì í ṣe pé orí mi ṣe kinní bẹ́ẹ̀ yẹn. So a ní pé ìjọba tá a bá fẹ́ ó gbọ́dọ̀ máa help wa láti keep law and order, right? Kí ni law and order yẹn? Kán máa ṣe òfin, kán máa ṣe bí òfin ṣe máa tẹ̀síwájú, tí wọn ò ní máa cherry pick, tí ò ní jẹ́ pé nítorí o jẹ́ èèyàn báyìí Yorùbá ò lè rí justice, òfin ò lè support ẹ, but nítorí pé o jẹ́ Fúlàní àbí ọmọ Ìgbò àbí jọ́ọ̀jì adájọ́ Ìgbò ló wà lórí oyè àbí adájọ́ Yorùbá ló wà bẹ́ẹ̀, ó máa jẹ́ ò ní jẹ̀bi, tó dẹ̀ jẹ́ pé èmi ni mo lẹ̀bi. Ṣó ti yé yín? So a dẹ̀ mọ nǹkan tó ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nsìn when it comes to the executives, the National Assembly, the police, the army, even the judges.
the judicial system ó ti collapse. Nigerian Bar Association, mo wà nílùú òyìnbó, but I'm a member. I still pay up my dues every year. So mo lẹ́nu ń bẹ̀. Wọ́n ò ṣe dáadáa. Wọ́n need láti tuntò. So ìkan nìyẹn. Then security àti safety kan prevent crime, kan protect àwọn èèyàn. Ìjọba ò prevent crime. Àwọn ọlọ́pàá ẹ̀ sanwó dáadáa fún wọn. Àwọn tẹ́tẹ̀ wá ń sanwó dáadáa fún, wọn ò rí tiwa rò. Olè yẹn gan-an tún support. Then army, àmọ́ ta ló wà nínú army Nàìjíríà? Àmọ́ ta ló wà nínú navy Nàìjíríà? Àmọ́ ta ni immigration? Kò tiẹ̀ sí ẹni tó yẹ kó wà ní immigration because tán bá wà ńbẹ̀ ni they are supposed to have been enforcing the border laws. Yeah, a ní African Union Charter, Agenda 2063 àbí kí náà pé, tó sọ fún wa pé visa on arrival or free visa or anybody from anywhere in West Africa can go anywhere. Yes, but you still have to process people. And why would people still be processed? Ni pé kì í ṣe pé wọ́n máa dá wọn dúró, but wọ́n máa dá wọn dúró wípé ẹ jọ̀ọ́ níbo lẹ̀ ń lọ, níbo lẹ̀ ti ń bọ̀. Kí ni mission yín ìlú tẹ̀dé yìí? Ìgbà wo lẹ fẹ́ wà níbí yìí mọ́? Ìjọ́ wo lẹ̀ ń lọ? Ta ló máa gbà yín sílé? Níbo gangan lẹ̀ ń lọ? Nítorí tá bá ní ni gbogbo àwọn bandits àti disgruntled elements tán wá láti Fúta Jalons káàkiri tán láwọn dáràn tí wọ́n wá fi ń pa àwọn èèyàn kiri, tí wọ́n ń pa lógúnlógún, tán ń pa lọ́gbọ̀lọ́gbọ̀n, tán ń pa àwọn bàbá àti màmá tó jẹ́ pé oko ni iṣẹ́ òwò wọn. Wọ́n ń ba ọrọ̀ ajé wọn jẹ́. Wọ́n tún wá ń bá ọmọbìnrin kékeré àtàgbàlagbà, ìyàwó oníyàwó, ìyá bàbá, ìyá àwọn ìyá tó jẹ́ pé wọ́n ti dàgbà, wọ́n ti pẹ́ tán ti rírù nǹkan bẹ́ẹ̀ yẹn rí, ẹ̀ ń fipá bá wọn lò. So irú ẹ̀ gangan ni mo fi ń sọ wípé a fẹ́ Nàìjíríà, a dẹ̀ lè dákẹ́ láti máa ṣe self-determination wa. Kì í ṣe pé ká lọ dàlúrú ni mò ń sọ o, but pé ká tò ọ̀rọ̀ wa, because perhaps ẹni tó jẹ́ ọ̀gá wa níbi tó wà yìí pàápàá tó jẹ́ ọmọ Yorùbá, ó dáa, a dẹ̀ nífẹ̀ẹ́ sí. Kì í ṣe pé a nífẹ̀ẹ́ sí pé kó jẹ́ olórí ìjọba torí a dìbò fún àwa kan, but àwọn tó dìbò, wọ́n dẹ̀ dìbò pé òun náà fẹ́ ń bẹ̀. Okay, ẹ ti wà ń bẹ̀, ẹ ràn wá lọ́wọ́. Bóyá bẹ́ ṣe jẹ́ ọmọ Yorùbá yẹn, bóyá àwọn nǹkan kan wà tó yẹ kẹ́yìn náà lè suggest fún wa láti lè tún yí padà sí ibi tó yẹ ká wò. Tẹ́tẹ̀ má ṣe intentionally, but kẹ́ máa rán àwọn èèyàn tó yẹ kẹ́ máa rán sí wa pé òkè ibi yìí ni kẹ́ lọ, báyìí ni kẹ́ ṣètò. Ṣùgbọ́n gbogbo wọn tán wà ní leadership, wọn ò dàbí pé wọ́n nífẹ̀ẹ́ anybody àfi ara wọn. So tó bá yẹ pé yẹn wà ní, safety máa wà, security máa wà. Ìjọba á ṣe é fún wa, but tí ìjọba ò tí ì ṣe é fún wa ń sìn, agitation wa, self-determination advocacy wa must continue. Public service, oh my gosh, gbogbo àwọn èèyàn tán wà ní civil service, àwọn wo náà jẹ́ pé wọ́n wà ní civil service. President pàápàá is a civil servant because a yàn síbẹ̀ ni, à ń sanwó oṣù. 11 minutes ti lọ o. 11 Okay. minutes létí ló báyìí. Okay, a yàn síbẹ̀ ni, à ń sanwó oṣù fún ni. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba ní state government, governors àtàwọn local government àti gbogbo ẹni tó ń bá ìjọba ṣiṣẹ́, wọ́n láti ṣe iṣẹ́ bó ṣe yẹ kán ṣe. Tán bá sanwó tó yẹ kán san fún wọn, àwọn tó yẹ kán gbé sínú àyè, ẹni tó yẹ kó wà ní banking field tí ò lọ sí estate management, á ṣeṣẹ́ tó yẹ kó ṣe, á ṣeṣẹ́ kó ṣọ̀wọ̀, kò dẹ̀ ní máa wá owó àbí kó máa wá kán máa fowó di lọ́wọ́, kó wá máa ṣèṣekúṣe, kẹ́ wá dàlúrú. So and then budget, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tí mo rí nìyẹn. So Yorùbá self-determination advocacy must continue. Ẹ ṣé, ẹ má bínú tí wọ́n ní ẹ ṣe wà. gan ni Mr. Tinu, ẹ ṣáà mi ṣọpẹ́ sọ gbogbo list yẹn. Mo mọ̀ pé ó ṣì kù lórí list yẹn. À máa sọ aláṣẹ Ìdùmarè á fún wa ní I know, opportunity it is every Saturday yẹn. You just any opportunity tẹ́ bá ti ní, keep working on that list.
a máa continue awareness. Ẹ ṣé gan ni. Àti bọ́ sí ìparí ètò ìbéèrè lọ́wọ́ àwọn panel wa àti ìdáhùn. Ẹ ṣé gan ni ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ ẹ fún wa ní tẹ́ ẹ ṣe sùúrù láti jókòó láti lè gbọ́ ìbéèrè yẹn tẹ́ ẹ dẹ̀ dáhùn. Èdùmàrè á máa fún wa sọ àní sọ́tán. Àwa táwa lórí ìjókòó náà ẹ ṣé tẹ́ ẹ jókòó tí ẹ farabalẹ̀ tí kò sẹ́ni kankan tó wọ̀ mute rẹ̀. Àwọn newcomers wa gan abide. Mo notice àwọn new names tó join wa lénìí bóyá wọ́n dẹ̀ ti ń wá tán wà àwọn tó tún bẹ̀rẹ̀ sí ń wá. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká máa pín àwọn ètò yẹn tá bá ti rí link yẹn ẹ jẹ́ ká máa sọwọ́ ẹ̀ sí àwọn èèyàn tó bá wà lágbègbè wa torí nǹkan tá a máa sọ lénìí ó ti wà ní àkọọ́lẹ̀ pé àwọn náà ń ṣe títí wa bí àwọn bàbá wa Ọbásanjọ́, bàbá Ìgè, àwọn Akíntọ́lá gbogbo wọn Awólọ́wọ̀ gbogbo nǹkan tó ti ṣe sílẹ̀ làwa náà ń try láti continue and build on it. Alọ́pọlọ kò ń ṣe páàní bọ̀ ká kàwé ká má kàn fọpọlọ sí yẹn gangan ní kókó. Mo fi òpin sí gbogbo nǹkan tá a ti ṣe lénìí gbọdọ̀ mo tó bá fẹ́ sọ̀rọ̀ lórí àlùmọ́jírì tí barrister Tinú sọ yẹn. Orúkọ táwọn pè lọ́dọ̀ títí wọn ni níbí báyìí wọ́n fi kọ́ oríṣiríṣi lọ́rùn even àwọn tó ń kọ́ṣẹ́ ọwọ́ àwọn tó ń ṣe ìgbàgbọ́ as in religion àwọn Muslim Christian ni bàbá mi Àmọ̀tẹ́kùn náà sọ nǹkan kan sorry ló ṣe bàbá Àmọ̀tẹ́kùn sọ nǹkan kan pé lórí prayer list gbogbo nǹkan tá à ń lọ ń béèrè yìí tá a bá ṣe ẹ̀tọ́ àwa gan ti tick off gbogbo list wa kó ṣe gbogbo nǹkan ni à ń lọ lé ìjọsìn àbá à ń lọ ń bá Ọlọ́run sọ ó ní tó yẹ ká máa ṣe nígbà tó wọ́n pe àwọn youth ní ọ̀lẹ ṣé wọ́n ń ṣọ̀lẹ ló yẹ kán prove ìjọba wrong pé àwọn ò kì í ṣọ̀lẹ so ọ̀la àlùmájìrì àṣìmáàtúnsọ lọ́jọ́ mi because àwa náà ní àlùmájìrì ní ilẹ̀ tiwa àkànpé lórúkọ àlùmájìrì ẹni tó bá bímọ tó dẹ̀ pé kò lè tọ́ òun jẹ́ kọ́mọ yẹn lọ sí gáràjì tán ṣe oríṣiríṣi tí wọ́n ń tẹ̀lé bàbá rere bàbá kẹ́ àlùmájìrì tiwa náà nìyẹn ó dẹ̀ pé lóríṣiríṣi ó pọ̀ a fẹ́ self determination a fẹ́ padà sí láṣẹ wa tẹ́lẹ̀ kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn lórílẹ̀‐èdè wa tẹ́lẹ̀ ẹ lè rí ọmọlúàbí kó bọ́ sí títì kó máa ṣe tí kò yẹ kó máa ṣe gbogbo èèyàn kan ló ń bímọ gbogbo ìgbò ló bá tọ kò sí yẹn mọ́ ń sìn ṣé gan ni mo ti mú òpin wá sí ètò ti tèmi báyìí a fẹ́ bọ́ sí abala ìbéèrè àti ìdáhùn àwa tá a bá ní ìbéèrè tá a bá béèrè ẹ jẹ́ ká nawọ́ sókè kí a lè bá tètè ṣe kánmọ́kánmọ́ àwọn kan nu wa lè fẹ́ lọ sí ó wà ń bẹ̀ ìní sátidé àwa tá a lè lọ́wọ́ à ń bẹ̀ làwa ń bì lẹ́nu ó dẹ̀ lè jẹ́ pé àwọn míì ní wà ń bẹ̀ lè ta so a fẹ́ waste time ara wa ẹ jẹ́ ká gbọ́wọ́ sókè ká béèrè ìbéèrè èmi ò rí èèyàn kankan tó gbọ́wọ́ sókè o. Okay, Princess Adérónkẹ́ Prince Túnjí àwọn méjì tí mo rí yẹn Sárónkẹ́ káàbọ̀ ẹ ò mute ara yín kẹ́ ẹ béèrè ìbéèrè yín you're welcome. Ó yá o Rónkẹ́. Ẹ káàsán mà. Ẹ káàsán. Ẹ kú iṣẹ́ ẹ kú àtàárọ̀. Àrójú yín o. Ẹ kú àtótónu. Ẹ rójú mi o. Ohùn mi lẹ gbọ́. Anyways, ẹ káàsán gbogbo ilé. Question tèmi lélẹ̀ because this is a very honest question because I ti máa ń throw it around. I think throw it around for months now. So, èmi kò fẹ́ understand as a Yoruba person. Wọ́n ní action speaks louder than words, right? When we say pé ọmọ wa lèèyàn, what exactly does it mean? Like ọmọ wa lèèyàn. Kí la mean by ọmọ wa? You know, like, does this person represent us or recognize us as their parents? Are we using this rhetoric because it's a buzzword or the rhetoric ọmọ wa ni mo mean o? Ṣé à ń lò as a buzzword ni for the sake of affiliation or wishful thinking? This is my own question. Okay.
mo feel pé ẹ̀yin secretariat ṣé bàbá mi Oyèfúnlẹ̀ àbí barrister ṣe fẹ́ dáhùn ni àbí kí Yes, I would Dr. love Ifẹ̀ to àbámọ̀tẹ́kùn answer dáhùn. my sister about that. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Yorùbá wọ́n ní lówelówe là ń lòlò àgídìgbò. Ọlọ́gbọ́n ní ìjò, ọ̀mọ̀ràn ló mọ̀ díẹ̀. Yorùbá dẹ̀ ní ilé ẹni la ti ń jèkó tẹ́lẹ̀ onídodo. Wọ́n ní ká lé ẹlẹ́ọ̀rọ̀ lọ́nà ká tó fi àbọ̀ bá adìyẹ. Àwọn nǹkan tí a bá fẹ́ ṣe nínú ilé wa, tá a bá wò wípé Yorùbá ní bá mi nánà ọmọ mi kò dénú ọlọ́mọ o. Yorùbá dẹ̀ ní ó dìgbà tẹ́ bá pa ìwèrè kẹ́ tó mọ̀ pé lẹ́bi. Kì í ṣe gbogbo ọmọ Yorùbá pátápátá ni ideology wọn máa jẹ́ kan náà. But àsìkò tí ìkan nínú wa, right or wrong, tó bá wà ní gbàgede, á lé ọ̀rọ̀ lọ nánà á tó fi àbọ̀ bá dìyẹ. We will not deny our own, whether or not our ideology is the same. Wọ́n ní yeye ọmọ ló ń gba ọmọ, bàbá ọmọ ló ń gba ọmọ. Yorùbá dẹ̀ máa ní àgbà kì í tán lórílẹ̀. No matter the wrongs, wọ́n á sì rí àwọn èèyàn tó máa bá sọ̀rọ̀. Bóyá ó gbà àbí kò gbà ṣe separate thing. So going to your question, ṣé ọmọ wa ṣàkàn lò ó tó? We can't deny it. Abeg, èèyàn wa ni, but our ideological positions are not the same. And this is one of the reasons why, in fact, orí ìkànnì yìí ṣì exist. Unlike many others, wọ́n ti kágbá wọlé, kò ń ṣe pa fi yọ̀ wọ́n, àbá bẹ́tà ju ẹnikẹ́ni lọ. We're just saying that persistent pace, we need to be tenacious. Our indomitable spirit to seek that which is better for our people is what has kept us together. Are we going to be in denial that a Yoruba man is at the end of affair in Nigeria? No. So, ó yàtọ̀ fún pé bóyá ó ṣe nǹkan ìfẹ́ inú wa, and kò dẹ̀ ní láti ṣe. Because bí àwa náà ṣe ní inalienable right to self-determination, tá a dẹ̀ recognize pé nǹkan tá à ń pursue nìyẹn. There will be other school of thought tó bí lè pé Nigeria làwọn fẹ́ ṣe. Ó ní òun ló kàn, kò ní Yorùbá ló kàn. Tí àwọn Yorùbá kan bá dẹ̀ identify pé nítorí ó wà ń bẹ̀, ọmọ wọn is fine. It's one of the reasons why over 3 years ago, we said, wọn kì í fárí lẹ́yìn olórí. And we were shocked out of a particular organization because of that. Because tá bá máa lẹ́fẹ́ gba Yorùbá jáde kúrò nínú Nàìjíríà, à ń ṣòro lé bàbá èèyàn lẹ́yìn èèyàn. We need to work with the Yoruba people. Wọ́n láti lẹ́nu níbẹ̀. Pé ṣé ẹ fẹ́ lọ abẹ́ fẹ́ dúró bọ̀ àwọn kan ní kò ní sí referendum. We argued that for a long time. And question yìí, méjì ni ilẹ̀kùn tí ò bá ti síta á ti sínú ilé. Some people would rather we disassociate ourselves completely because of ideological differences. Pé kí wọ́n ti ń ṣọmọ wa, kò ń ṣe bàbá wa, kò ń ṣọmọ wa, kò ń ṣe anything. It's a matter of individual perspective and discretion, but many have chosen pé ara wa ni ti ideological position ẹ̀ tí ò bá ti wá mú. But again, there's another perspective. We need to wish him well. And the reason being, wọ́n ní tí koríko tí ẹṣin méjì tán bá ń jà, wípé koríko ibẹ̀ ló máa jẹyà. Nobody that truly love the Yoruba people in Nigeria will wish for even ìjọba tó worst ti ju Buhari lọ kó fail, because àwọn èèyàn wa ló ń jẹyà. Tí ara bá ti ń tù wọ́n temporarily, Ọlọ́run ò ṣe kankan àtẹ̀yìn àtàwọn tó wà ńbẹ̀ ní ọkọ ìyàwó tó jẹ́ wèrè. But ẹ ṣáà jẹ́ ká máa túra wa, pé ká dẹ̀ máa wá dáadáa àti ìlọsíwájú Yoruba people. And we are aware of one thing, Princess, wípé tí ọ̀rọ̀ bá le koko bí ojú ẹja, àwọn àgbàlagbà wọn á fi èrè nú, àgbà ìbẹ̀ tán lórílẹ̀. Pẹ̀lú bó ṣe wà ń bẹ̀ tí ideological position wa tó yàtọ̀. Tí a mọ̀ bóyá ó dẹ̀ máa shift àbí kò ní shift, we don't know. Torí Ọlọ́run kan ní arínúròde olùmọ̀ràn ọkàn.
but àwọn àgbà ṣì wà tó jẹ́ pé a ṣì lè ránṣẹ́. And most importantly is the fact that pé government is continuum and its own period in government only expiry date. Ó máa lo ọdún mẹ́rin tí constitution sọ. It will still remain a Yoruba person. Bóyá èmi agree o, àbẹ́ agree o, tó bá ní, what's your ethnic nationality? You say, I'm President Ahmed Bola Tinubu, a Yoruba man from Nigeria. He will still say that. Tí orí ọ̀fẹ́ lọ́n bá wà, ó lè jọ ọdún mẹ́jọ, but ìtí mo fi kó ṣe kókó jù ní pé ká mọ irú èèyàn tá a jẹ́. It has been said the greatest knowledge is self-knowledge. Káwa mọra wa, ká dẹ̀ mọ ibi tá à ń lọ. Torí tá a bá mọ ibi tá a ti ń bọ̀, àti lè predict ibi tá à ń lọ, ó ṣe pàtàkì. We are not seeking a temporary solution to a permanent problem. It's the reason why we say Yoruba nation. We've seen it in 1948, the emergence of the state of Israel. It took, God knows, Dr. Ifles for 2,000 years. From the time the psalm from the rivers of Babylon was actually sung to the period when Israel emerged as a sovereign nation. Ọlọ́run mọ èèyàn tó kú. Mi ò rò pé àwọn tán bẹ̀rẹ̀. Àdúrà wa ní pé kọ́lọ̀ jẹ́ ká fi ogun rere sílẹ̀. Tó bá wá ṣojú ẹ̀mí wa o. Àwọn kan wà nígbà tí Martin Luther King tó bẹ̀rẹ̀, tí Rosa Parks tó refuse láti dìde. Tán wà láyé. Ibi tí bẹ̀rẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Àwọn kan wà tán witness tán gbọ́ àrọ́bá. These were American, what do you call it? African Americans. Àwọn kan witness ẹ̀. Àwọn kan witness Steve Biko. Àwọn kan witness Mandela. So bó ṣe máa ṣẹlẹ̀ generation to generation ni. So dissenting opinion doesn't exclude anybody from being bàbá wa, ọmọ wa. Nínú ilé kan náà nílùú òyìnbó tá a wà yìí. Ìyàwó èèyàn, ọkọ lè wà conservative, kọ́kọ́ wà ní Labour. Doesn't stop them from being wives and husbands. I beg it. Tinubu is a Yoruba man. He's one of us. Our ideological position is completely different. Owó kíndòwò lọ́rùn kó máa ṣe tiẹ̀, káà náà máa ṣe tiwa. Ọbásanjọ́, like it was said, yeah, Yoruba ni orúkọ Yoruba ló ń jẹ́. When he was there, Yoruba defended him. They threw a trial balloon out. Pé wọ́n ti pa, and Yoruba said no. No. Njọ́ tẹ́ bá pa wèrè lẹ́ máa tó mọ̀ pé ó ní ẹbí. And hypothetically, let us imagine the same position. Should anybody bring out a publication that would threaten the life of Ahmed Bola Tinubu today, Yoruba, regardless of our ideological position, going to keep quiet? Puttong pojúbọ ẹni, òwe ara náà ló ń pa fún ni. So these are the position tí èmi personally tí mo feel pé ó yẹ ká adopt. Ká má bínú pé a lot of things oríṣiríṣi omi ló ti lọ láfẹ́rẹ́. We wanted the Yoruba nation, we still want Yoruba nation, but nínú ìran Yorùbá, àwọn kan wà tá a jọ pariwo títí pé Yoruba nation now and all that. Tó jẹ́ pé when it matters the most, wọ́n padà, wọ́n exercise different discretion. Kò sí nǹkan tá a ṣe is part of the procedure. But ẹni tọ́lọ́run bá fún ní oore ọ̀fẹ́ tó mọ̀ pé a permanent problem cannot be solved with a temporary solution, kí a continue. But above all, gẹ́gẹ́ bí brother wa Àmọ̀tẹ́kùn ṣe sọ, even in disunity, let us love one another. I beg it. Ẹ jẹ́ kí a tura wa nínú, ká dẹ̀ máa fi òótọ́ ọ̀rọ̀ ká fi ṣe kí lorúkọ ẹ̀, ká fi máa gbára wa níyànjú lóòrèkóòrè. Ó jẹ́ ṣókí nínú ọbẹ̀ oge. Tẹ́lómi bá tún ní ìmọ̀ àti ọgbọ́n tó ń fẹ́ fi sí. Olóòtú, ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ ṣé gan ni barrister. Thank you. Àmọ̀tẹ́kùn, mo rí pé ẹ nawọ́ sókè. Ṣé ẹ fẹ́ dáhùn sí ìbéèrè yìí? Àti bàbá mi Oyèfúnlẹ̀, mo fi pẹ́yìn náà máa dáhùn sí pé ìyálóde náà máa dáhùn sí question yẹn ká tó wá bọ́ sí question yẹn. Mo ń jẹ́ o, Madam Akande. Ẹ ní sùúrù, ẹ má lọ bí kankan. Àmọ̀tẹ́kùn, ṣé ẹ fẹ́ dáhùn sí ìbéèrè yẹn? Bẹ́ẹ̀ni. Ok, ẹ gbóhùn sókè kí bàbá mi Oyèfúnlẹ̀ tó sọ̀rọ̀. Ṣé wọ́n pé ọ̀rọ̀ yẹn ó ti di ṣé cliché la fẹ́ pè ní àbí ká pè ní mantra? Effect ti pé wọ́n kó wa pọ̀ mọ́ra wọn
òun ló fà á táwọn languages yẹn fi máa ń jáde. Tá bá rántí way back ní ẹnìkan máa dáhùn lóní ọmọ wa ni ẹjọ́ ṣe. Ẹni tó sọ̀rọ̀ yẹn ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó ṣì ń try láti exhibit that primitive notion tá a ṣì máa ń ní tí ò dẹ̀ kí ń ṣe fault wa in a sense. Wọ́n ní ọmọ wa ni ẹ jẹ́ kó ṣe kó yàtọ̀ sí the same thing tá à ń sọ wípé èmi ló kàn àbí ọmọ ẹni kò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Unfortunately à ń revert sí tribalism ní in a sense torí pé wọ́n kó wa papọ̀ kò dẹ̀ values wa ò jọra wọn ló fi jẹ́ pé a máa ń lò as defense pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ èmi ló kàn ọmọ wa ni ẹ jẹ́ kó ṣe. If a word tó yẹ pé a wà separate nísìnyí ó máa difficult fún Yorùbá maybe Ẹ̀gbá kó máa sọ pé Ondo kì í ṣe ọmọ wa. So the whole thing is like a defense mechanism wípé ẹ jẹ́ káwa náà débẹ̀ but lágbára Ọlọ́run tá a bá ní opportunity láti ní Yorùbá nation irú ẹ̀ ò ní wáyé. But where we are right now everybody ló ń sọ pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ Haúsá ń sọ Ìgbò ń sọ Yorùbá ń sọ ìjọ náà tó bá ní opportunity láti sọ. But nǹkan kan wà fundamental níbẹ̀ yẹn really and truly tó bá yẹ pé melting pot tá wà nínú ẹ̀ ó gbóná equally everywhere ó tutù equally everywhere ni tó bá jẹ́ ajá gan ló lè ṣe the right thing fún wa ó yẹ ká gbà ní. But a lè gbà torí pé àwọn tó ti ní the biggest share of the cake nísìnyí wọ́n subjugate the rest of us. Ìyẹn la ṣe ń lo defense mechanism yẹn pé ọmọ wa ni ẹ jẹ́ kó ṣe ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀ kẹ̀sí jẹ ọmọ ẹlòmíì until tá bá kúrò ní situation yẹn nǹkan táwọn politicians ṣe máa lò fún wa nìyẹn. Ẹ jẹ́ ká examine kinní kan wọ́n máa ń sọ kinní kan olórí burúkú olórí. We have bad leaders. Àwa kọ́ kì í ṣe the ordinary citizen ló ní problem wọ́n mọ bó ṣe ń tune wa ni. Tábàdẹ̀ fún wọn ní opportunity láti bẹ̀rẹ̀ sí máa tune wa bẹ́ẹ̀ yẹn tá a bá fight back tá a bá challenge wọn the same thing náà máa lò fún wa wọn ní Yorùbá ló kàn ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ and all of that. The point is until táwa náà bá jókòó ká take ownership of our state be it Nigeria be it Yoruba nation the same symptoms tá à ń rí sìn the same problem tá à ń rí sìn ló máa continue. So ideally I need láti wá bá ṣe máa ṣe tá a máa educate àwọn èèyàn wa. I wish kó yẹ pé ẹnìkan ti draw program yẹn up in 2020. By now kí ni a ti rinlẹ̀ débì kan náà. You are an individual, you have entitlement, you have rights. Ká dẹ̀ sọ in touch with ẹ pé ó wà honest, ó wà convincing. Kéèyàn sọ with all humility and all of that. Kéèyàn sọ pẹ̀lú ìfarasin. Gbogbo kí ni yìí téèyàn bá sọ in the right air, people will understand. Kì í ṣe pé kéèyàn kàn débẹ̀ kó yẹ pé àwọn máa kọlura wa because a fẹ́ gain power. Kẹ́tọ́ mọ̀ nǹkan sì yín tó wá bẹ̀rẹ̀ sí í ṣe next batch of election tó máa gbogbo nọ́ọ̀sẹ̀ tó máa jù káàkiri tí ò tiẹ̀ nínú ọ̀rọ̀ tó yẹ kó máa sọ. They are just using us. So lágbára Ọlọ́run we will get educated to the point tó yẹ pé gbogbo àwọn gàràjì gbogbo àwọn sound bite gbogbo àwọn nonsense wọn fi máa ń bò wá lójú yẹn I overcome ẹ ṣeun. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn bá mi ò yẹ fúlẹ̀. Ṣé fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí? No, Àmọ̀tẹ́kùn àti Barrister wọn ò ní sọ̀rọ̀ tán. They've made a very good good speech concerning that. I don't have anything to add.
Okay, ṣé bàbá mi yẹ fúnlẹ̀? Mi ì mọ̀ báyà kí n pe Barrister Tinu ni. Torí kí ni? Ìyálòde, ṣé ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí question yẹn tí Princess béèrè yẹn? Okay, Barrister Tinu. No, wọ́n ti sọ a lot tó wà poignant Mo rí and tẹ́ right náwó on the sókè. money. No, mo ń clap fún wọn ni. Mo ń Okay. clap fún wọn ni. Prince Túnjí ẹ gbóhùn sókè. Yeah, mo kí ara ilé kulé o. Ní ọ̀mọ̀wé amòye gbogbo tó ti sọ̀rọ̀. Question kékeré tí mo fẹ́ béèrè ni wípé ǹjẹ́ àǹfààní wà fún ọmọlúwàbí kan tí ó wà ní sàkání ọ̀dọ̀ wa? Nítorí Yorùbá bọ̀ wọ́n ní àìsí níbẹ̀ ni àbá wọn dá sí. Tí ó rí mọ̀ pé òun lè ṣe àǹfààní lọ́pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó wá rí mọ̀ pé tí òun ò bá ní ìdárapọ̀ pẹ̀lú àwọn tó wà ń ta ń sìn, ó lè ṣàmáṣe ṣe fún òun. Irú ìyànjú wo ni àgbékalẹ̀ wa yìí lè ní fúnrú èèyàn bẹ́ẹ̀? Torí ká ní ọmọlúwàbí global directorate ni a pè pé òkè o, wá bá wa ṣèjọba. Irú ìyànjú wo la fẹ́ gbẹ̀rẹ̀wà fún èèyàn bẹ́ẹ̀? Olóòtú, ṣé kí n answer question bàbá? Ṣe rí ẹ ti sọ̀rọ̀ bàbá, Àgbáyandalẹ̀, thank you very much sir. Irú ìyànjú tá a máa gbà wọ́n, we need to láti fi nǹkan put things in perspective. Igi kan kì í dágbó ṣe, tó tún ṣe bí òun fẹ̀yìn ẹ̀gbà tẹ̀wá bí wọ́n ní oríṣiríṣi. The act of self-determination is political without being part of, without being involved in what do you call it, active partisan politics. And anything that has to do with governance or changing or a nation emerging from an existing nation is political. But tó bá ní kán pè wá pé bóyá ká rẹ́nìkan àbí ká send the representative kan fún ní political appointment. We made it clear from the beginning, gbọ́dọ̀ jẹ́ ọ̀ṣàkárá òṣòkòlò. There have been efforts to persuade myself, and members of the directorate are aware of it. I'm not one Yoruba ni owo kindowo lorun. I think what is most important is the early influence government to one but getting country our because the definition of an hypocrite, sir, they must understand. Someone who say something before you, but they can't say it behind you. Or someone who says something behind you, and they can't say it in front of you. We need to pay people with integrity and our words. If we have political interest, or we're seeking political appointment, and we're in this agitation for fame, money, which is power, I think it would have been appropriate had to make a discussion 3 years ago. Not now. But okay. And let me say this also, that we were invited by somebody that used to be a member of Global Directorate. Pay OTSI discussion, Peter Obilon support. But we made it clear to the person that the directorate wasn't established for partisan politics. We're not interested. We are people focused. So to answer your question, should an opportunity be presented to us, we personally, and I speak for myself and
We want to be people who will be able to tell them, no, a kind of any advanced nation opposition, but positive one. Like somebody said, constructive criticism. We've said it that we will not do it openly. We will not criticize the government openly. But it's not to say somebody will be, the opportunity will be given to us, why does she ambassador or take up a ministerial position or whatever. It's not what we set out to achieve. And what we want and how we can influence the government to make sure the interest of the Yoruba, the national interest of the Yoruba people is being served is what we will do. A liaison person who can liaise. Yes, we can do that. The government wants to speak to us to hear dissenting opinions. What your people are doing. Oh, yes. We will tell them, these are the people these are the individuals that we've nominated, contact so and so. Anything to see what otherwise politicians may not tell you. But if you're asking us as a self-determination activist to come and take a position, we will tell you that the kind of, even though he tried, but the spirit of Olutoye Kuti, Fela Ransom Kuti, Gani Fawe is still very much alive in some of us. And what we desire is not politics or political office or pecuniary benefits, such as contract that may come out of government. We're not interested in that. So, to sum up, sir, I will say no to your propositions or hypothetical questions. Thank you very much, sir. Okay, my Prince Sheshi ní nǹkan tẹ́ fẹ́ sọ ni. Yes, mo fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀. Pàápàá lórí ibi tí wọ́n sọ̀rọ̀ mi. Gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìfarapọ̀ pẹ̀lú bàbá wa Awólọ́wọ̀ nígbà ayé wọn. Tí mo dẹ̀ rí pé bàbá ò darapọ̀ mọ́ àwọn kan tó lè dàbẹ́ ní pé bàbá Awólọ́wọ̀ ni ọ̀gbẹ́ni wa bàbá Bọ́lá Ìgè wọ́n ṣe àwọn nǹkan kan tó dàbẹ́ ní pé ó símílà sí yẹn náà. Wọ́n darapọ̀ mọ́ ìjọba nígbà tó yá wọn ní àwọn fẹ́ yọwọ́ yọsẹ̀ ó dẹ̀ pẹ̀lú nǹkan tí ó ṣe jàǹbá fún wọn. Bàbá Abraham Adésànyà wọn ò gbà pọ̀ tí wọ́n lu ọmọ wọn. Irú àwọn nǹkan báyìí ni mo fojú sẹ́yìn tí mo wò gẹ́gẹ́ bí ẹni tó ti ń wo ìtàn ìṣesí àwọn èèyàn wa tó jẹ́ olórí. Nǹkan tí mo dẹ̀ ṣe béèrè ọ̀rọ̀ tí mo béèrè yìí ni wípé mo ní èèyàn kan tàbí méjì mẹ́ta tí ó jẹ́ pé ó ti fi ara ẹ̀ ṣe àǹfààní fún àwọn ìjọba ṣùgbọ́n nígbà tó débẹ̀ ó dé àárín wọn rí mọ̀ pé òun ò rí ìwà ọmọlúwàbí nínú ìwà tí wọ́n ń hù. I'm a living example. So mo dẹ̀ ti rí àgbékalẹ̀ láti ibi bíi méjì kan tán sọ pé lágbájá yìí ǹjẹ́ o lè bá wa lọ sọ́dọ̀ àwọn ẹni yìí láti lọ wo nǹkan tí wọ́n gbé kalẹ̀ tí a fi ṣe àtúnṣe fún Yorùbá nation. Mo lè wá rí mọ̀ pé tí o bá máa lọ béèrè irú question yẹn lọ́wọ́ wọn wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ṣe bá pè ẹ́ síbí ò dára lóhùn. So bóyá ẹ lè fi nǹkan tí mo sọ yìí a máa ń pé gbọ́ ni à ń pé gọ̀. Ìdí nìyẹn tí mo fi béèrè question mi. Ẹ ṣé. Ẹ ṣé gan-an bàbá. Thank you very much, sir. Olóòtú ṣé mo lè sáré kàn sọ ṣókí sínú nǹkan tí bàbá sọ. Ẹ jẹ́ kí ṣókí yín jẹ́ ṣókí o barista bóyá ẹ tó ń sókè. Daddy, ọ̀rọ̀ ló máa ń mú Yorùbá gẹ́gẹ́ bí bàbá ṣe máa ń sọ pé ọ̀rọ̀ ló mú mo kó mo rò ló mú wá. Nípa nǹkan tẹ́ sọ nípa bàbá wa olóògbé Bọ́lá Ìgè, the Cicero of SRK. Tó tọ́ ni wọ́n ní national interest
Danny, even though throughout his lifetime, he emphasized and the video was released where Yoruba nation, the ultimate destination, Baba, approach one day yato. But nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé kéèyàn má dúró sórí nǹkan tó mọ̀ kójú òótọ́. Death is not the worst experience that can happen to a human being. Baba, tó ń darapọ̀ mọ́ wọn, amọ̀gbẹ̀yìn bàbá. It's unfortunate. Anybody could die. The highest law enforcing officer of a nation died, the Yoruba man. Up till now, nobody is being apprehended. Ikú tó ń kojú wa ni, òwe ara ló ń pa á fún ni. And ẹ̀yin bàbá wa máa ń sọ pé ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀. Ọmọ Yorùbá tó bá jẹ́ pé òmìnira Yorùbá ló ń fẹ́, tó bá rò deeply, people will say ẹsẹ̀ kan la kọ́kọ́ máa gbé. We can gbogbo àwọn political talk. Yeah, èèyàn láti pàṣẹ ìdá rẹ̀ kó mọ̀ wípé ilé ò lọ bí kankan. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àti mọ àwọn èèyàn tán promise heaven tó yẹ pé hell not deliver nígbà tán support wọn tán. So ó bẹ́tà ká jẹ́ ọ̀ṣàkálá, ká bá ní ọ̀ṣàkálá ni wá, ká má jó ṣòkòlò. We should be identified with one purpose, single. Tí ọ̀tá wa bá kú lè nìkan lè sọ pé láti bẹ̀rẹ̀ títí dópin, ifá ò kò pohùn la. Abeg get baba. So position la wa take. There's a subtle way tó lóṣèlú fi máa ń invite èèyàn. Pé a ní wọn lọ́rẹ̀ẹ́ sà. And I know in my short age, mo gbọ́ nǹkan tí mo ti gbọ́ lẹ́nu olóṣèlú. I've had olóṣèlú say Nigeria ò lè dá láíláí. Nigeria kò lè dá láíláí. A friend of mine told me, a childhood friend, who has been twice two-time commissioner. And I asked him, I said, why would you say that? Only because everybody can love and not getting one year. So nǹkan tí mo fẹ́ ẹ bá ti conclude tá a lè ń rí. Àwọn gbọ́dọ̀ ṣe pẹ̀lú fún àbùkẹ́ wa mọ́. So let us do what is appropriate for our people. But yet, ó ṣe pàtàkì ká máa bá wọn sọ̀rọ̀ tá a bá lórí ọ̀fẹ́. Bọ̀rọ̀ tá a máa sọ yẹn, not it to serve interest wa. Torí wọ́n ní olówó kan láàrin òtòṣì gbogbo wọn. But ìtújọ́ kó máa serve àwọn èèyàn wa. We've been taught by our elders and ní orí kan náà sọ many times pé when your people perish, you're dead. So ká má miss anything. Tí government bá ṣe dáadáa fáwọn èèyàn wa ká compliment wọn. But tí wọ́n bá ṣe nǹkan tí ò dáa, túbúlé jẹ̀rẹ̀ òde. Á wà lo ọgbọ́n. Irú ẹ̀yin àgbàlagbà tẹ́ nìtàn lórílẹ̀ pé bàbá ẹ má jẹ́ afọ aṣọ wa tó jọ̀tí ní gbangba. Wọ́n ní ẹ̀tẹ́ awo ní ẹ̀sìn ọ̀gbẹ̀rì. Torí ìyẹn ẹ̀jẹ̀ bá wa sọ fún wọn kàn ṣe báyìí. We don't want to do bọ́lẹ̀ kájà pẹ̀lú wọn. But nípa pé bóyá ká wá gun àléfà kan àbí kán mọ́ ẹnìkan wá ká ṣe. Bàbá, it's an old trick. And the person will begin to feel good. We know some people in politics today. Under Babangida, student activists, you know, they are like the best things in the But Orlando ni àwọn tó pera wọn ní nǹkan pàtàkì. Àwa wọn, àárín wọn mọ́. It's all about them. And these are the people, gbogbo àwọn Hollywood actresses. You hear stories, you see things. So we don't want to be part of that, sir. Bí Elédùmarè ṣe fi fún wa, ìran àwọn Ògúnmọ́lá, ìran àwọn Ọdẹ́rìnlọ, ìran àwọn tó jà fún ìlú, tí ìran Yorùbá ò ní gbàgbé wọn láíláí, àwọn yẹn là wá dúró tì. This is not to say pé nínú ìran náà, àwọn tí wọ́n pé wọ́n deny tí wọ́n gbẹ̀yìn bẹ̀rẹ̀ jẹ́ fún Yorùbá, wọ́n wà ń bẹ̀ but kọ́lọ̀ má kà wá mọ́ àwọn yẹn. Ká máa wá rere Yorùbá. Ibi tá a dúró sí nìyẹn. Thank you very much. Olóòtú. Prince Túnjí ṣé ẹ wà satisfied pẹ̀lú
ìdáhùn Kẹ́mi àti Ọlágùn. ẹ ṣé gan ni. Ó dà ń pé a ti bọ́ sí ìparí question and answer. 12:26 ló lù lọ́dọ̀ títí mi ń sìn àti bọ́ sí noon. Àwọn tó fẹ́ lọ fún wà ń bẹ̀ wọ́n á lè ráyè lọ sí wà ń bẹ̀. Àwọn tó fẹ́ continue other meetings tó papọ̀ mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n máa continue. Kí n tó ṣe mọ ìjàngbara Yorùbá Nation tá à ń sọ yìí, ó máa help wa tí àwa Yorùbá gan fúnra wa bá understand ara wa. Who are we? Kí ni àwọn nǹkan tí a ti sọ, àwọn nǹkan tá a fẹ́ gbé padà wá, awareness tá a dẹ̀ ń ṣe. Nínú bí ó ṣe jẹ́ pé wọ́n bí mi sílé Kristẹni tí mo dẹ̀ fẹ́ tọ ipa ti àwọn baba ńlá wa pé kí ló ń ṣẹlẹ̀ gan ní ti ìṣẹ̀ṣe, àwọn nǹkan tán ti ṣe sílẹ̀ tí àwa náà dẹ̀ bá tá a fẹ́ continue ni ó ṣe máa jẹ́ kí n ka ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ kà yìí. Kì í ṣe ọ̀rọ̀ kékeré náà, àwọn ọ̀rọ̀ baba ńlá wa náà. Barrister ẹ gbà mí láyè, mi ò pọ̀fọ̀ o, ṣùgbọ́n bí mi ṣe mọ Yorùbá kà balabala yẹn náà ni mo ṣe máa try láti ka ẹsẹ̀ Ifá kékeré tí mo mọ̀ yìí tó sọ. Mo dẹ̀ fẹ́ ká read meaning into everything because ó contain justice to me, landmark tàwọn baba ńlá wa, justice, culture, commerce nínú Ifá tí mo fẹ́ kà yìí. Ogun mo mọ̀ lórí but má ṣe kà sí àti mi ní ṣe mistake. Ó sọ yìí pé Ifá ní ebi ló pa mí lẹ́bẹ́lẹ́bẹ́ ni mo fi jẹ òrí onígíó. Òrí yẹn is another name for a type of ẹ̀kọ. Onígíó is another type of owó níná. Wọ́n ṣe ṣàlàyé fún mi. Ẹ̀dọ̀ ló rìn mí lọ́kàn ni mo fi súkà ẹgbẹ̀fà. Àkókò kò jẹ́ kí n rókàn. Mo ràgbàdo ẹgbẹ̀sán. Páfà tẹ́rẹ́ ló lọ òde ìdó. Àkàsọ̀ gárígàrí awo òde ìrí. Àwọn ni wọ́n ṣe Ifá fún Ọlágbérinjọ nígbà tí wọ́n ní ikú bàbá Píntí. Ẹbọ ni wọ́n ní kí bàbá ṣe. Ọ̀rúnmìlà gbọ́, ó gbé ìrọ́kẹ́ síta. Ìrọ́kẹ́ is that thing tó máa ń ṣe. Ó gbé ìrọ́kẹ́ síta, ajá wá pagere. Ajá gbé ìrọ́kẹ́, ẹkùn pagere, ẹkùn pa ajá. Ọdẹ pagere, ọdẹ wá pa ẹkùn. Ejò pagere, ejò pa ọdẹ. Ọ̀pá pagere, ọ̀pá wá pa ejò. Iná pagere, iná pa ejò. Then omi wá pagere, omi wá pa iná. Tó ti yé yín bí ó ṣe ń tẹ̀lé wọn, that means there's hierarchy ní ilé ayé yìí. Àwọn ẹlẹ́sìn Ìgbò, àwọn asàpàmànìgò, àwọn arọ ló ṣe obìnrin ọ̀gán. Níbi tí ẹlẹ́bẹ̀ tí ń bẹ̀bẹ̀ ní ọlọ́run tí ń dáràn. Ẹni tí ó bá ń bẹ̀bẹ̀ ọ̀ràn, òun náà ló máa kúnlẹ̀ kálẹ̀. Abẹ̀bẹ̀ ọ̀ràn, ó sì kúnlẹ̀ ọ̀ràn gógógó. Babaláwo Itọ́ ló wá ṣe Ifá fún Itọ́, òun ló ṣe Ẹ̀pẹ̀ àtìlálẹ̀ Ifẹ̀. Àwọn abẹni wọ́n bẹ ní irú. Àwọn àtẹ́lẹsẹ̀ ní bẹ̀nà. Kí ni ìtumọ̀ àtẹ́lẹsẹ̀? Wọ́n ń bẹ̀nà, that's landmark. Àwọn abẹni, àwọn àtẹ́lẹsẹ̀ ló ń bẹ̀nà. Àwọn tí orú bá ń mú abẹ̀bẹ̀ ló ń bẹ̀. Adíá fún èbùrẹ́, eléyìí tí Ṣàwó Olùgbẹ́bẹ̀. Ǹjẹ́ èbùrẹ́ wá dé àwo Olùgbẹ́bẹ̀? Ẹni tí ó bá mọ àwo rere, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Parí ẹ̀yìn, tá a bá wo nǹkan tí mo kà yẹn bó ṣe gùn tó yẹn, it contains a lot of things tí èèyàn bá lè think about it. There's hierarchy, orúkọ àwọn awo, àwọn proverbs tí wọ́n máa ń fi ìdákànlẹ̀ ọ̀rọ̀. Iṣẹ́ ọmọ tán bá ń lọ tí Yorùbá máa sọ̀rọ̀, ibi náà ń lọ ògbọ́n, wọ́n máa pòwe oríṣiríṣi láti fi jẹ́ kí ó yé wa. So kò ń ṣe pé wọ́n pọ̀fọ̀ bọ̀ èdè ọ̀rọ̀. Òwe science wà nínú Ifá, sociology wà nínú Ifá, psychology wà nínú Ifá. It's not all about ẹni tó bá fẹ́ mú spirituality ẹ máa mú spirituality ẹ, but there's a lot of things ní nǹkan tí àwọn baba ńlá wa ti ṣe sílẹ̀ tí mo fẹ́ kí gbogbo wa náà dé gàmà bá fẹ́ ṣe Yorùbá Nation. We need to understand ourselves. We want to come back to our ọmọlúàbí. Gbogbo nǹkan tó yẹ ká máa ṣe. Irú question tí Prince Kale béèrè yẹn tí Barrister náà dẹ̀ dá wọn ló. Ibi tí mo bá ń lọ ni mò ń lọ. Ibi tí mo bá dẹ̀ fẹ́ dúró sí ni mo máa dúró sí. Ó jẹ́ ìmí ló kàn ni, ó jẹ́ ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ kan gbé lẹ́kẹ̀ẹ́ ẹlòmíì sí ìdí àdúrà náà ṣe ń pa òwe. Màríà máa fún wa sọ mí ní sọ́tọ̀. But ibi tẹ́mi fẹ́ kálẹ̀ sí nìyẹn, tí mo fẹ́ kúnlẹ̀ sí ni mo ti sọ yẹn. Èdùmàrè á dẹ̀ máa fún wa ní ọgbọ́n láti lè gbé gbogbo ọ̀rọ̀ bá ṣe máa rìnrìn àjò yẹn, ó máa kọ́ wa láti mọ̀ ṣe.
ká máa ní sùúrù fúnra wa. Ẹ ṣé gan ni ẹ̀yin ìyá mi àti bàbá mi tí àfarabalẹ̀ jókòó sí ètò ti tòní. Ìdùmarè á fún wa ṣe òkú gbọ́gbọ́n tí wọ́n bá dẹ̀ ta fẹ́ lò ẹ jẹ́ ká máa lò ká dẹ̀ máa ní sùúrù fúnra wa. Ká má gbọ́ ká kí life dẹ̀ continue bẹ́ẹ̀ bí ẹnìkan ṣe kọ sínú chat room wa pé ṣe la máa ń ṣe bẹ́ẹ̀ pé life continues. Kò continue bẹ́ẹ̀ a ti dìde báyìí nísìnyí láti wá wrong right and do what is just for our people. Torí kí ni ohun tá à ń ṣe àwọn ọmọ wa wọ́n máa jókòó wọ́n máa wò ó tí Èdùmàrè bá dẹ̀ gbà wá láyè pa máa wà láyé nígbà tí Yorùbá nation bá máa come to be we will not be found wanting. Ọ̀rẹ́ ọkàn wa náà dẹ̀ máa jẹ́ wa pé nǹkan tó yẹ ká ṣe òun là ń ṣe. Èmi ò ṣe politics o. The directorate is going the path of politics. We are just trying to do right. Màá fún wa ṣe. Mo máa gbé mic mi padà fún. Ẹ jọ̀ọ́, for the benefit of those who are interested, mo ti gba message. Wọ́n fẹ́ kí ni orúkọ odù Ifá jẹ́ kì ní sìn yẹn. Odù Ifá tí mo kà ń sìn. Ògúndáméjì. Ògúndáméjì ni. Ògúndáméjì. Okay. A máa gbowó ẹ̀ o. A máa gbowó ẹ̀. Yes o. Womenkind. A máa gbowó ẹ̀ womenkind. Ògúndáméjì. Ògúndáméjì. Okay, thank you very much. Ẹ sọ fún sísá Yẹmisí náà. Wọ́n ti gbọ́ ẹ gbọ́ tí mo ní womenkind so a máa gbowó ẹ̀ ní circle wa. Àkáńtàǹtì ọlọ́run rí nọ́mbà lẹ́yìn o. Ẹ ṣeun Mrs. Akande, thank you so much. We appreciate you. Ó fi hàn pé ilẹ̀ Yorùbá táwa ń lọ pluralistic society ni gbogbo ẹ̀sìn la ṣe bá ṣe ń ṣe ìbílẹ̀ la máa ṣe ìgbàgbọ́ tá a dẹ̀ máa ṣe ẹ̀sìn àwọn mùsùlùmí. Ẹ ṣé gan ni. Kó tó di pé a máa mú ètò náà wá sí òpin mo máa fẹ́ kí n pe ìyáàfin Fádàhùnsí Ògúnlànà kí wọ́n fún wa ní vote of thanks. Mrs. Ẹ ṣé ẹ̀yin bàbá àti ìyá mi ẹ ṣé kú jókòó. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di ojú tẹ́ fi wò wá kò ní fọ́ o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ti fún wa ní ohun méjì mẹ́ta iye yín ò ní parẹ́ o. Ẹ ṣé gan ni a dúpẹ́ lọ́wọ́ yín a dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin tẹ́ fún wa lówó ọwọ́ yín ò ní gbẹ o. Àmín. Ẹ jọ̀ọ́ ẹ túbọ̀ ràn wá lọ́wọ́ o ká lè ran àwọn tó wà títí wa tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ torí ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ọmọ aláìlénìyàn ni wá ààrẹ àwọn tó ní north tí wọ́n bá fún wọn ní àpò ráìsì méjì ní west ní south west wọ́n á fún odidi street kan ní àpò ráìsì kan kó máa pín kó máa ṣubú lórí ara wọn. So àwọn tiwa wọ́n nídìí ìrànlọ́wọ́ wa ẹ jọ̀ọ́ wọ́n ní òkè lọ́wọ́ afúnni ń gbé ẹ jẹ́ ká ṣàánú wọn náà kọ́lọ́run lè ṣàánú àwa náà. Ẹ fún wa ní ẹ bá wa donate fún láti help wọn both oúnjẹ àti security which is nǹkan méjì tó dáa jù ní ayé nìyẹn tó ẹ ràn wá lọ́wọ́ ọwọ́ yín ò ní gbẹ o. A dúpẹ́ lọ́wọ́ dádì wa Raphael wọ́n contribute lénìyàn àpò yín máa pọ̀ sí ni o. So ó tún di next week lágbára Ọlọ́run Olúwa ò ní fi eléyìí ṣàṣemọ fún wa o. A máa rí yín báyìí náà máa bá wa o. Ẹ ṣé gan ni ó dàbọ̀. Ire o. Ẹ ṣeun. National anthem barrister. Àmì o ìyálájé. Ẹ ṣé dádì. Kashishe, kashishe, kajole.
Ṣé gbogbo wa la ń wọ bàtà ijó wa? Ta ló Ó fẹ́ yá jó? o, Ẹ́ ó Sister yá Tolu, o, ẹ fẹ́ jó? ṣóbe ni àbí sọ̀nì? Èwo lẹ fẹ́? Your preference. TYC, take your choice. Ẹ mọ̀ pé mi máa lọ fóbe anytime tí. Okay. Okay. Tó bá jẹ́ òbí, Òbé la fẹ́ o, àfẹ́ ẹni tó lòwe. bá ní request. Òbí lẹ fẹ́? Òbé Yeah. ni bàbá Okay. ọmọ Fábíyì. Òbí Fábíyì lẹ fẹ́. Okay. Yep. Haruna Okay, Ìṣọ̀lá okay, la báyìí. fẹ́ o. Ẹ Kí lè ló fún wa mú Haruna lórúkọ kí Ìṣọ̀lá ló náà, wà ń ní bọ̀ ọmọ là? Lọ́sẹ̀gbà Ìjẹ̀bú Fábíyì Abẹ́ la lẹ́yìn o. fẹ́. Ìjẹ̀búlẹ̀ rò ìyá pé náà wà wà ní ní. Ghana. Ìjẹ̀bú mà ní kápítà Yorùbá nation. Yorùbá state. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Wọ́n ti ní kẹ́ má fi Ìjẹ̀bú ṣeré o. Tó bá fi ṣeré ńkọ́ kí ló máa ṣẹlẹ̀? Ṣé bá dẹ̀ No, gbẹ́jẹ̀ barrister ara wọn? Ògèdèngbé. Yeah, Gàrí Ìjẹ̀bú ni Ìjẹ̀bú. capital Yorùbá state, but Gàrí Ìbàdàn ni capital Yorùbá nation. Ẹ máa wà bẹ́ẹ̀ ọ̀rà ni You got it? ẹ lè gbé wá s'Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ bá rí bòmí o. It's the ẹ gbé same wá thing. kẹ́jú. Ọ̀yọ́ state yìí kan náà ni. Madam Ìyálóde #1, ẹ ṣọ́ra yín o. Okay, sir, gbogbo ẹ̀. Mi mọ̀ pé ṣì wà ń bẹ̀, má Ọmọ bínú òṣì sí wà àwọn bí bàbá I'm ọkọ still mi. permanently here.